as well as providing them with skill and opportunity to excel. Leave him alone. Welcome to the ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè èbó ni mo fi kí n káàbọ̀ mo ti lọ kébò. Ó dáa fọ́nrán tẹ wá ń wò yìí ibẹ̀ ní ààrẹ Tinubu tí wọ́n ti ń give speech níbi tán ti bá gómìnà Kaduna tán ti bá lálejò òun náà ló fi wípé wọ́n wípé ó yá ẹ wá bò ń lọ́ǹchì ẹ wá fi gbogbo àwọn project náà ṣe ẹ wá ṣe ìfilọ́lẹ̀ gbogbo wọn. Ṣùgbọ́n àwọn èèyàn ti wá ń pín fọ́nrán yìí kiri wọ́n ní àwọn fẹ́ àtàkì ààrẹ Tinubu wọ́n fẹ́ kọ́ kíní tí wọ́n ní ṣe eléyìí wá jọ fọ́nrán adéfarasìn lọ́rọ̀ kan báwọn ADC àti gbogbo àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tó yí ààrẹ Tinubu ká bí wọ́n ṣe gìrì body language wọn movement wọn ló jẹ́ káwọn èèyàn sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n àti wá mọ kúlẹ̀kúlẹ̀ bẹ́ẹ̀ o ta lẹ́ni náà gbogbo àwọn èèyàn ló fẹ́ mọ̀ pé ta lẹ́ni gan ṣùgbọ́n bá ṣe worí ìjókòó náà a rí pé no cause for alarm torí gómìnà náà náwó sí ibi tí ọ̀rọ̀ náà ti ṣẹlẹ̀ kò jọba ẹni wípé bóyá wàhálà kan àbí èèyàn kan ó fẹ́ wá mú bọ́n ó fẹ́ wá ṣe bó tẹ̀ jẹ́ ààrẹ Tinubu náà wọ́n dúró déédéé o bàbá ò tiẹ̀ fì nǹkan kan ò fi bàbá ṣùgbọ́n wọ́n ní ọmọ kan tí ayọ̀ rẹ̀ kún jù tí ayọ̀ rẹ̀ tó overflow wọ́n lòun ló fẹ́ sáré lọ kí ààrẹ Tinubu pé ṣé kò mọ̀ túmọ̀ tán ń pè ní protocol ni ó mọ tí àwọn tó yí ààrẹ Tinubu ó mọ tán dì mọ́ra ìhámọ́ra ogun tán di àbí torí pé o ti rí wọn nínú tán wọ súùtù nǹkan ń bẹ lọ́wọ́ wọn lọ́rọ̀ kan àti clear gbogbo ọ̀rọ̀ yẹn báyìí o kò sí wàhálà o ẹ já wa lọ tààràtàrà sọ́dọ̀ Àtíkù ọ̀rọ̀ kan ẹ wò àmúròyìn kan bọ̀ wá fún yín méjì ni àkọ́kọ́ fi tàtíkù hàn yín a fẹ́ mọ́ sọ ìròyìn retrospect èèbù pọ̀ lónìí a fẹ́ mọ́ wẹ̀yìn tọmọdé bá ṣubú awo wájú bá gbà bá ṣubú ẹ̀yìn náà mọ́ wò a fẹ́ mọ́ wẹ̀yìn a fẹ́ mọ́ make reference Àtíkù ẹ bá ń gbé Àtíkù sí níbi tó ti sọ̀rọ̀ àbùkù sí Yorùbá àti Ìgbò. We Northerners always think about Nigeria more than other parts of the country. This is simply because we are multi-ethnic and multi-religious. There is no any other ethnic group in the southwest other than Yoruba. There is no any other ethnic group in the southwest other than Igbo. So that's why they identify themselves as Igbo nation, Yoruba nation, whatever nation they call themselves. But in the north, what are you going? You can only identify yourself as a northerner because we are multi-ethnic and multi-religious. Multi-ethnic and multi-religious. When you come to you give an example of grazing or open grazing. One, I am a manufacturer of livestock feeds, from cattle to poultry. Wo Ọgbẹ́ni Àtíkù àpọ́nlé ni mọ́lá Haúsá làwúsá ń jẹ́ o a lè fi àbòkí a lè fi sáré orúkọ rẹ o ń ṣe life skill o ń ṣe livestock darandaran náà ní o amọ̀ṣẹ́ yín ìwọ ò lẹ́nu ọ̀rọ̀ o ṣùgbọ́n àmọ́ lọ́rọ̀ tiẹ̀ ọ̀dọ̀ ìròyìn kejì inú àkójọpọ̀ ìròyìn láti lò a lọ sọ́dọ̀ gómìnà kan bó ti ẹ̀jẹ̀ kan ti kúrò lórí oyè ní ìsìn wọ́n mẹ́nu bà ọ̀rọ̀ ìjọba wọ́n tàbùkù ìjọba lórí ọ̀rọ̀ Sunday Igboho àti lórí ọ̀rọ̀ Nnamdi Kanu. Wọ́n ní ìjọba ò ní agbára láti lé àwọn agbésùmọ̀mí àwọn bandit Kanu àti Sunday Igboho náà ń lé kiri à ń bọ̀ ń bẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ayabara sí ọ̀dọ̀ ìkànnú àwọn iye kan arákùnrin darandaran ni àti lo fọ́nrán rẹ̀ á tún lò mo ti sọ in retrospect ní ìròyìn tòní níbi tó ti ganu sí máìkì pé darandaran làwọn ṣùgbọ́n àwọn ti di ọ̀daràn fúnra àwọn báyìí torí ìjọba ló kó ìbọn AK-47 lé àwọn lọ́wọ́ àwọn ò mọ tí ń jẹ́ tẹ́lẹ̀ àwọn náà kó àwọn ẹ bá ń ganu ẹ̀ sí ká gbọ́ ó ti pẹ́ o ìròyìn ti fọ́nrán yìí ti pẹ́ kò ṣẹ̀ ṣẹlẹ̀ o ẹ má jẹ́ ajá lórí déètì o. Idan ba gwamnati ta daure man wanda yake cikin daji ya ta'addanci ba Allah ubangiji ya tsine man Allah dauki rayuwa ta a wurin nan. Bahilla ce saniya aka san shi da ita sai noma saniya ba ta haihuwa bindiga AK-47 bahilla ce bai da makera da zai kera bindiga AK-47 gwamnati ke turowa har muka samu mu kuma wallahi dalilin da ya sa billahi lazi shekara na 7 ina makarantar allo amma lokacin da na dawo na tsinci kaina a cikin wannan abun wallahi ina mama
ó dá ọ náà lẹ́sìn gbọ́ yẹn a tún ní ìdí gbogbo àwọn tó gbá Hausa nù wa o ẹ bá wa interpret ẹ kó jẹ́ reconfirmation àti confirm ẹ̀ wọ́n lóòótọ́ ni ṣùgbọ́n a tún fẹ́ reconfirm ẹ̀ onípele méjì làmọ́ fi confirmation wa ṣe já wa kó ń bẹ já wa lọ sínú fọ́nrán kan tá a tún rí o náà kan bá gbé wọn kọ narration sí wọn ní Benue wọn ní bọ́ ṣe yàbò wọn Benue rèé o wọn ní bọ́ ṣe pa wọ́n rèé o mo ní irọ́ èmi ò ní bá yín sọ pé Benue ló ti ṣẹlẹ̀ torí mo ti gbìyànjú láti confirm ẹ̀ àárí èèyàn kankan sọ narration sí ẹni tó ṣe fídíò yìí kò ṣe narration sí mo sì mọ̀ pé lára àwọn ọ̀dájú apààyàn ni ó ṣe fídíò yìí innocent ò lè wà láàrin wọn innocent ò lè mọ̀ ṣe fídíò ara àwọn náà ni ó ṣe fídíò wọ́n ṣe ń yìnbọn pàpà pópó AK-47 ìbọn oníràndì ẹ̀wò bọ́n ṣe kóra wọn jọ lórí ọ̀kadà bọ́n ṣe máa yàwọ̀ lúre o láìrò tẹ́lẹ̀ táwọn aráàlú bóyá wọ́n ń sùn lọ́wọ́ ni àbí wọn tiẹ̀ fura pé wọ́n ń bọ̀ bọ́n ṣe máa pa wọ́n rẹ̀ torí ẹ̀ lẹ́sẹ̀ máa rí tán máa pa èèyàn lọ rẹpẹtẹ o akànní káfí lè júwe ni o káfí wò nínú máìndé wa káfí wo picture ẹ̀ bí ṣe máa rí o a sì ń gbọ́ wípé bọ́n bá múra ńlẹ̀ Yorùbá náà ń bọ̀ àwọn náà dẹ́ẹ̀dẹ̀ o gbogbo àwọn ọba yín tán sì ń rorò kiri wọ́n ní wọ́n fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀ o. ẹ jẹ́ àdọ́dọ̀ àwọn ọlọ́pàá níbi tí kan náà àwọn ọ̀gá wọn ti ń sọ tó sì ń dá àwọn onímọ́tò lẹ́kọ̀ọ́ wípé ẹ mọ̀ fún àwọn ọlọ́pàá ẹ mọ̀ fún àwọn ọmọ àwọn ní owó rìbá mọ́ ẹ̀yin lẹ́ ń fowó bá wọn jẹ́ o ẹ mọ̀ fún ẹ o torí kéèyàn tó gba owó rìbá èèyàn kan láti kọ́kọ́ ọ̀fà ẹ̀ garbage in garbage out wípé ẹ mọ̀ fún wọn mọ́ kẹ wá wàrà tí wọ́n fẹ́ dáná ẹ sọ fún wọn wípé àwọn ọ̀gá wọn ló sọ wípé kán mọ́ gba owó rìbá mọ́ ẹlòmíì kan mọ̀ tí ní béèrè rìbá lọ́wọ́ rẹ̀ ẹ ti sáré mú owó jáde kẹ́ ẹ lè sáré rọ́nà lọ wọ́n ní ẹ mọ́ sọwọ́ kúdúrú sí àwọn ọlọ́pàá àwọn ọmọ àwọn ọ́fíìsà àwọn ti ṣéǹjì o. We are here to protect you. We want the road to be safe. We don't want any motorist to be attacked. Again, we are warning our police personnel. The Inspector General of Police say policemen along the road should not be collecting money. Any policeman that stops you to collect money, say no. Any policeman that stops you to check your phone, the passenger's phone number, don't allow it. I will give you a phone. Do you have a this here? Take this number. Take the number. You call us. We have 081 48 02 47 55. Save it is the command complaint response unit line. You can use it to reach out to us and report erring officers. You can give it to don't collect money. Nobody should give you collect money from you. 081 48 02 47 55. Save the TRU. Thank you very much, sir. Safe journey, safe journey. This Owerri Onitsha road. I came out today with my personnel to check the activities and the conduct of our policemen along the road. I have warned them to be civil, to be polite, to avoid corruption along the road. They should not extort money from the motorists. And few men have been arrested extorting money, they will be dealt with. Now I've warned all the motorists, they should not give anything to all policemen along the road. kọ́lọ́ ń jẹ́ kí orí bẹ́ẹ̀ o torí yóò dùn mọ́ wa o ẹ ṣáyà fún tírélà ẹ bá wa kó wọn lọ sí ọ̀dọ̀ àwọn babaláwo kán bá wa àbẹ́ àwọn oníṣègùn sí ni kán bá wa já wọn gbẹ́rẹ́ gbogbo ojú kòkòrò owó olówó tó wà lójú tiwọn náà bẹ́ẹ̀ sì ni bẹ́ẹ̀ bá ti mú wọn àwọn ọlọ́pàá tí wọ́n ń gbowó ẹ̀yìn ẹ máa mú àwọn dẹ́rẹ́bà tó bá ń fún wọn náà ṣùgbọ́n ṣé yóò ṣe wọn ní kọjú ìbọn sáwọn dẹ́rẹ́bà pé ọ̀gá àwọn wo lórí ń bí ní ìsìn sàn ní dúnkùkù lajà pẹ̀lú bọn ẹ̀yin náà ẹ bá rán wọn jáde náà tẹ́ ẹ bá ní kán rè mọ́ ṣe stop and search ẹ mọ́ kó amúnísàn gidi lé wọn lọ́wọ́ ẹ kó rọ́bà ẹ mọ́ jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé rọ́bà ló wà ń bẹ̀ ẹ kó rọ́bà búlẹ̀tì sí ẹ mọ́ jẹ́ kán máa fi pa àwọn èèyàn gbogbo eléyìí tẹ́ ń sọ ní ìsìn ẹ wà ń bẹ̀ ni bẹ́ẹ̀ bá sí ń bẹ̀ ní ìsìn àwọn ọmọ yín ó ṣe wọ́n burú jáì ó dá àwọn ẹja pò ń bẹ wọ́n ti fi nọ́mbà wọn bẹ o wọ́n ní bẹ́ẹ̀ bá ti lè rẹ́rìí ń tèmi kàn fẹ́ gbà àwọn dírẹ́bà níyànjú mọ́ bá àyàn jà o mọ́ rè bá ọlọ́pàá wọ́ọ̀dì mú báwọn ọ̀gá wọn bá ti sí ń bẹ o bó bá ti béèrè owó lọ́wọ́ rẹ̀ fún bó bá ti kó o tó débẹ̀ jẹ́ ń kọ́ ní tó ṣe kó o tó débẹ̀ tó o bá léèyàn lẹ́gbẹ̀ẹ́ tẹ́ ẹjọ́ ń lọ ní kó mọ rìkọ́ọ̀dù yín nínú fóònù kó o sì sọ sínú rìkọ́ọ̀dì yẹn wípé ó mọ̀ọ́mọ̀ rìkọ́ọ̀dù ní torí òwẹ́ kan ṣe ọ́ léṣe tó rọ́gà wọn ò sí ń bẹ́ ó wà á jẹ́ kán rìkọ́ọ̀dù gbogbo ẹ̀
ṣùgbọ́n ó máa jẹ́ kó yé wọn wípé ọ̀gá ti ní ká mọ̀ fún yín lówó mọ́ o gbogbo ohun tó bá sọ gbogbo ohun tó bá fi fèsì yóò hàn nínú fídíò ìyún lẹ́wàá pé nọ́mbà tán fún yín yẹn ẹ lẹ́rìí lọ́wọ́ bẹ́ẹ̀ bá lẹ́rìí lọ́wọ́ ẹ mọ̀ pé nọ́mbà kankan o. ó lè já lọ tààràtàrà sí Uganda arákùnrin tẹ́ ń wò yìí àgbàlagbà ní ọmọ 86 years Moses Ali ló kọ bàbá yìí ṣùgbọ́n kọ́ ó lóun ò lórí ibi kankan báyìí o ó lóun fẹ́ takúláyà sí ìjọba àwọn lọ́rùn ó tún ń béèrè fún re-election at 86 years old ó sì lè rìn bí ṣùgbọ́n kò lè rìn mọ́ ní ìsìn inú mọ́tò náà fi gbé wá inú mọ́tò náà ti wá ń declare pé kán dìbò fún mo ní kí ni bàbá ìfẹ́ ṣe mọ́ ẹ sì kó gbogbo owó rẹ̀ séǹjì rẹ̀ lé lọ́wọ́ kó máa lọ lé ó ti rẹ bàbá yìí ẹ́ńjìn bàbá yìí ti ń ṣe ìfín iṣẹ́ ẹ́ńjìn mọ́tò wọn ẹ́ńjìn tiyan gangan ti ń ṣe ìfín ó ti rẹ̀ wọ́n epo ń jẹpo yìí ń jẹ ọ́ìlì jù ẹ tún wá fi mọ́tò gbé bàbá yìí wá at 86 tó jẹ́ pé àwọn àgbàlagbà lè ti setting fún bàbá yẹn ẹ jẹ́ àwò wọ́n ṣe fẹ́ pàrọwà fáwọn èèyàn pé kán elect ẹ̀. I, Dr. Tango Doi, on behalf of the Commission, duly nominate General Moses Ali for Ajumani West constituency in Ajumani district. Congratulations. ẹ ń ṣe yín pa báyìí láfíríkà kò yé mi o nǹkan náà sì ẹ wò ó mà ṣe o bàbá ń pọnù láì jẹun ó lè jẹ́ sáré dé Iran àwọn ọmọ Nàìjíríà tó wà ń bẹ̀ láwọn ha o wọ́n ní gbogbo àwọn orílẹ̀-èdè yòókù ló ti wá ń kó àwọn ọmọ orílẹ̀-èdè wọn tí ìkìlọ̀ sí ń wá tó ń ró lákọlákọ wípé kàn sápò níbi tán wà ó ní Tehran wọ́n ní ṣùgbọ́n sáde High Commission Nàìjíríà níbi tán rò pé bóyá àwọn náà lè forí pamọ́ sí wọn ní ṣùgbọ́n àwọn ò bá yàn lé oníkálukú ti fọ́n dàgbé o bóun náà ṣe wá ṣe báyìí táwọn ọmọ Nàìjíríà ò ní kú sí Iran nínú ogun Israel àti Iran. Came here, this is the Nigerian embassy, Tehran. All of them, they have abandoned the Nigerian citizens. They have abandoned Nigerian citizens to their own fate in Tehran, in Iran. That's why we're making this video, so that it can go viral, that Nigerian government has abandoned the citizens here in Tehran. They have abandoned their citizens in Iran. They've all fled. We have been reliably informed that they all went to Kish Island. That's where they are now, abandoning the whole Nigerians in this land to their fate. So that's why we're making this particular video. This is the Nigerian coat of arms. Written here, Embassy of the Federal Republic of Nigeria, Tehran. This is it. This is the building, the Nigerian embassy. This you can see the flags. You can see Nigerian flags. You can see everything. This is in Tajrish area. So that's why we're making this video, so that the world will know what country we are. Thank you very much. This is it. This is the Nigerian embassy here in Tehran. ìyàwó Àbíkẹ́ Dábírí ọ̀rọ̀ kan yín iṣẹ́ kan yín o àbí kámọ̀wulẹ̀ pè yín kárè pé very dark man mo sì jẹ́rìí very dark man wọ́n lè gbàbẹ̀ lọ kò kàn yín ojú ogun ni ẹ lọ ó dà àmọ̀ retí ń tẹ̀ bá sọ ẹjá kò ń bẹ́ o ẹjá wa dé ọ̀dọ̀ arákùnrin náà à nílé lóhun rẹ̀ ṣùgbọ́n gbóhun tó sọ lásọ ní Yorùbá USA lélẹ̀ wọ́n ní LA Los Angeles kọ́lẹ̀ ń pè bí àwọn wọ́n ní ibi tẹ́ ń wò yìí wọ́n láwọn ọmọ Nàìjíríà náà kó síta tán dé ń pápá mọ́ra tán nìkan káwọ́ sẹ́yìn tán fi handcuff sí wọn lọ́wọ́ mo láwọn wo ni wọ́n ní àwọn ICE àwọn immigration mo ní kí náà ṣe wọ́n ní wọ́n lọ club kan tán ń pè ní Lagos wọ́n ní club kan wà ń bẹ gbajúgbajà club gbajúmọ̀ ìlú mọ̀ká ni wọ́n láwọn èèyàn lọ ọbẹ̀ gan wọ́n níbẹ̀ náà gbà lọ́wọ́ tán ti ń scrutinize gbogbo àwọn eléyìí wọ́n ní ẹ mọ́ wà fọ́ òun wọ́n ní ó ṣeé ṣe kán dá àwọn ará bíi padà èyí tí ìbá ti ṣe ọmọ nílùú wọn tí ò ní citizenship wọ́n ló ṣeé ṣe kán dá wọn padà mo ní ṣe bí Trump ṣe ń ṣe rèé mo ní ṣe bí Trump wà ní abẹ́bẹ̀ àwọn olórí ibo làwọn ilé ìfẹ́ dé sí tán bá deport wọn ó lágbára o nǹkan yin àwọn èèyàn ń lọlé wọn padà wálé àwọn tó fẹsẹ̀ ara wọn rìn lọlé gan ẹ jẹ́ ń sòótọ́ fún yín tó fi mọ́ Europe yìí náà tó fẹsẹ̀ ara wọn rìn lọlé tó o bá ti dúró dáadáa tó o níwúlò fún wọn kó o tó lọ wọ́n ń tilẹ̀kùn mọ́ wọn sí Nàìjíríà ni wọ́n ti gbọ́ kéèsì láì fikún láì yọkú wọ́n ti gbọ́ kéèsì 12 irú rẹ̀ ẹ jẹ́ á ṣọ́ra wa o Trump ń bínú lọ́wọ́ ẹ jẹ́ kó ń bẹ́lẹ̀ láàmú fi palẹ̀ mọ́ àáfàá ń ṣe wáàsí lọ́wọ́ ni níná bá fẹ́ gbé àáfàá mo ní ṣe microphone mọ́ gbé èèyàn ni ẹ ṣọ́ra o. májò ó dàrú májò ó túká ilé Adéyẹmí májà ṣọ̀fọ̀ ń bẹ̀ májà rí dààmú o gbogbo ẹni tẹ́ wá bọ̀ àwọn ọmọ olókùn láti ọlọ́run máa tẹ̀ iná ìrántí. ó tún ti ń ṣọ̀kì o ẹ máa kó nǹkan yín lọ ẹ máa kó nǹkan yín lọ.
bábọ̀ ń bàbá wọn yà káwọ́ gbéra pápápá tá ń fẹ́ kú ẹjá kó mẹ́jà di Abia State níbi tí gómìnà wọn tó ti improvise tí ó ti ronú ṣáájú ìgbésẹ̀ níbi tó ti wà proactive Abia State Homeland Security ẹ̀rí báwọn ọmọ ṣe túyáyá àwọn ológun débẹ̀ lọ́jọ́ sí wọ́n ní kán wá jọyìn iléeṣẹ́ ológun àwọn ọmọ ọlọ́mọ òyà dáhùn ṣùgbọ́n nígbà tí gómìnà wọn pè wọ́n ṣàkíyèsí wípé ọwọ́ yín gangan ni kẹ́ ẹ wá fi tún ìlú yín ṣe ẹ jẹ́ ká dá ẹgbẹ́ lẹ̀ ẹgbẹ́ security ààrẹ wọn ti ẹ̀dúró dà ààrẹ Tinubu tán ní àwọn ti dá forest guard lẹ̀ wọ́n ní fúnra àwọn ó take destiny àwọn into their hands gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá ẹ̀yin lọ́balọ́ba tí ọ̀rọ̀ òye tá à ń sọ fún yín tí òye yín ẹ wá wo ìgbésí àwọn ọmọ Ìgbò voluntarily sì ni wọn fi pamọ́ èèyàn kankan wọn lọ join wọn iléeṣẹ́ ológun lóòótọ́ ṣùgbọ́n voluntarily náà join lé pé àwọn ó dáàbò bora wọn. This is recruitment into the Homeland Security as directed by Mr. President for community policing. The Igbo land is no longer taking the issue of security lightly. Over 1,000 persons are here. ẹsìn rántí lánàá pa mú wá fún yín pé àwọn gómìnà APC wọ́n ti jọ ṣèpàdé pọ̀ wípé ẹ ń bá wù kó lóun ò fẹ́ state police bó wù ọ̀gá ọlọ́pàá kan láwọn ò fọwọ́ sí kò kan àwọn ìjọba ti sọ pé ní táwọn fẹ́ nù àwọn sì ti panu pọ̀ àwọn gangan níjọba tán bá gbé gbèsè kan wá dá wọn dúró. It happened in Afghanistan. It happened for what do you call it in other countries where we get terrorists. The thing don't enter here. I don't enter. And it be like say the government where they on top, they also be part of the thing where they happen to us because they know the talk. And I keep saying, look, if government show say it get power to stop Igboho and stop Nnamdi Kanu, why government no get power to stop bandits where they say they kill? ẹ wo ìròyìn tòní gbáǹkọ gbin ní ọlọ́run ọba mọ̀ mo rè wá fọ́nrán ìjáde ní bàbá yóò sẹ̀sọ́ o kò sì sí ń pò gómìnà mọ̀ ṣùgbọ́n ló kó ń bẹ̀ kí gómìnà ti ń ṣe rìndìnrìndìn ní Benue ní ìsìn kó tó débẹ̀ ń tán sì fojú ẹ̀ rí ń tí SGF tó ń fojú gómìnà ìsìn rí lọ́wọ́lọ́wọ́ ọ̀rọ̀ ń bọ̀ o ọ̀rọ̀ ń bọ̀ bàbá kan mò ń gbé wọn bọ̀ náà bàbá Amadi ẹ wò wọ́n tú àwọn àṣírí ṣùgbọ́n àṣírí tí gómìnà ìtú wọ́n dárúkọ Sunday Igboho wọ́n dárúkọ Nnamdi Kanu wípé wọ́n ń lé Nnamdi Kanu wọ́n ń lé Sunday Igboho kiri ìyẹn ìjọba Buhari ṣùgbọ́n wọ́n rí kan sí mọ̀ tí ń gbé yín wọ bẹ́ẹ̀ lọ wọ́n tú àṣírí wọ́n là mọ́lẹ̀ wọ́n la ọ̀rọ̀ mọ́lẹ̀ wọ́n gbé ọ̀rọ̀ báyìí lódìdí wọ́n là mọ́lẹ̀ ní wípé àwọn Fúlàní gangan ló yẹ kán ti declare àwọn ní terrorist pàmò gangan ní bandit ìjọba ló sì kó ìbọn lé wọn lọ́wọ́ pé 2015 gómìnà ní sọ̀rọ̀ yìí o mo fẹ́ kẹ́ ẹ rántí o gómìnà tó wà nípò gómìnà ẹ̀ta anúkọ́ ní fi ń sọ̀rọ̀ o pé wọ́n kó wọn wọlé 2015 kán wá bọ́n dìbò pé wọ́n sì dìbò ńlóòótọ́ Buhari wọlé ṣùgbọ́n gbogbo promise tí wọ́n ṣe fún wọn failure ló bọ́ sí àwọn yẹn bá ní ó dáa bá àbá jọba á jẹba ẹ̀kú lè lé apádà mọ́ ẹ sáà ti fún am freedom kà mọ́ ṣe bó ṣe wà Nàìjíríà gbogbo nǹkan ogun tán kó wá àti ibi tán lè wá nǹkan ogun sí wọ́n lòun náà fi ń dà yín láàmú wọ́n wá ń bí sí wọ́n ń rẹ̀ sí láàrin ẹ bá òdìdí ọ̀rọ̀ rẹ̀ nú àkójọpọ̀ ròyìn. iṣẹ́ wa fúnlẹ̀ wa fún ilẹ̀ ìbí wa ká ṣiṣẹ́ ká jọlá ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni èmi ni àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa ìtẹ̀síwájú fún ọ̀pọ̀ ire àtòhun tó dára iṣẹ́ wa fúnlẹ̀ wa fún ilẹ̀ ìbí wa ká gbéga
kàgbéga fàyè rí. Ọ̀pọ̀lọpọ̀ kọ́ wọn àgbéga o, ọ̀pọ̀lọpọ̀ kọ́ wọn àgbéga wọn sí ìdí ìgbéga rẹ̀, ìdí kó lè wálẹ̀ kó lè jálulẹ̀, ìdí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wà. Ọmọ orílẹ̀ sì ni wọ́n, túmọ̀ náà ni pé wọ́n ti gbàbọ̀dé fún ìran wọn. Orin la fi kí ara wa káàbọ̀, orin ni mò ń rò láti dájí tí mo ti jí. Gbà mí mo máa ń reflect lórí Yorùbá Nation, mo máa ń fún ara mi ní time, ó kéré jù 30 minutes fúnra mi ni o. Gbà mí màá jí Yorùbá Nation ni mo fún mọ́ meditate ńgbà mí tí màá máa wò pé wọ́n á máa permutate, wọ́n á máa wò pé báyìí, wọ́n á máa wò pé báyìí, wọ́n á máa àṣẹ̀yìnbọ̀ gbogbo tí mo ronú mi sí náà mo tún padà síbi tí mo ti ń bọ̀ náà ni wípé àfi tí gbogbo wa bá mú iṣẹ́ ìníbàdà àfi tá a bá fi ìmọ̀ ṣọ̀kan gẹ́gẹ́ bí orin anthem orin orílẹ̀ wa, a sì ti lórin orílẹ̀, kí ló wá kù, kí ló ń dá wa dúró? Àwọn olóṣèlú yìí náà ni àwọn náà ni wọ́n jogun omi tí monkey go market, monkey wọn ọ̀bọ wọn ó rí ọjà tí ò ní padà wálé mọ́. Kò ní pẹ́ mọ́ fúnra wọn náà máa fọwọ́ ara wọn dàrú. Ó ti ń dé sàkání ibẹ̀, ó ti ń dé ìkóríta yẹn, ó ti ń sún táìmù yẹn. Gbogbo ẹ̀ bí ó bá wá da ojú délẹ̀ báyìí á wà á wẹ̀ ń tán máa blame, torí wọ́n mọ̀ bọ́ ṣe máa ń nà ká blame sí àwọn yẹn. Ó dáa, mú kí yín káàbọ̀ o, orin orílẹ̀ wa mo fi kí yín káàbọ̀ sínú ìròyìn ọlọ́mọ ìlú ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè tòní, níbi tí ọmọdé ti mọwọ́ wẹ̀ tá a ti ń bá gbà jẹun. Bó lójú ọjọ́ lọ́dọ̀ yín, bó ní wẹ́dà. Ẹ mọ́ ronú pa ọ̀rọ̀ Nàìjíríà o, ẹ mọ́ ronú pa ọ̀rọ̀ Nàìjíríà. Ẹ ṣàjẹ́ káwa mọ́ practice òmìnira nínú ọkàn wa, nítorí ẹ̀ lásì kan lábẹ́ fún wa ń bí wípé àwọn ọmọ practice òmìnira lẹ̀, nítorí mọ̀kànmọ̀kàn lóye kan yóò tó dé, òmìnira ń bọ̀ lọ́nà ni. Bẹ́ẹ̀ bá ń gbọ́ orin tá a mọ́ kọ́ ń gbà náà wípé àwọn èèyàn ṣe pa òní dé o, à ń bọ̀ o, àwa ń bọ̀ o, ire tá a kò lọ́nà ló jẹ́ àpẹ́, ire ni ó já sí fún ìrìn àjò Yorùbá, ire ni ìrìn àjò òmìnira yóò já sí. Ó léètì, ó slow díẹ̀ ṣùgbọ́n kò fà sẹ́yìn o. Èmi ìbá wọn sọ pé ìrìn àjò òmìnira yìí fà sẹ́yìn o, irọ́. Bí nǹkan bá ti ń fà sẹ́yìn o ti ń reverse nìyẹn. Àwọn ọ̀tá ṣe pa òní dé o, à ń bọ̀ o, Yorùbá Nation ń bọ̀ o, ire tá a kò lọ́nà ló jẹ́ àpẹ́. Bẹ́ẹ̀ náà ni lórí ti Kánú, ẹ wò ó bí success yẹn ṣe wá bó ṣe ń lu jáde, ẹ wò ó bí oríire yẹn ṣe wá ń lu jáde. Wọ́n gbò jìgìjìgì, àwa ti mọ̀ tẹ́lẹ̀ wípé wọ́n máa wá solution sí, wọ́n máa fẹ́ yọ ọwọ́ kílà ń kó gbogbo àwọn kìíní kúrò. Bẹ́ẹ̀ wọ́n sì mọ̀ pé kan nú àwọn gómìnà wọn náà sọ, bó tẹ̀ jẹ́ pé àwọn aráàlú wọn gan fi gbogbo ara gbádùn ẹ̀. Òun náà sẹ́nitọ̀ ní báyìí, gómìnà ní lánàá, sẹ́nitọ̀ Kálù, òun náà sọ wípé ẹ jẹ́ kí àwọn judiciary kan ṣiṣẹ́ wọn kó mọ́ dàbí wípé bóyá ìjọba yọwọ́ wọn. Ṣùgbọ́n òun ti bá ààrẹ Tinubu sọ̀rọ̀ àtòun àtàwọn ẹlòmíì tí ò tiẹ̀ sọ nǹkan kan, àti Ọlọ́run tó wà lẹ́yìn Kálù tó fẹ́ gbèjà ẹ̀. Gbogbo wa ti lẹ́kọ̀ọ́ àti fi ọ̀rọ̀ rẹ̀ àti fi kẹ́kọ̀ọ́ báyìí. Ẹ̀kọ́ kan tá a sì kọ́ ń bẹ̀ tó lágbára jù náà ni wípé ìwọ náà mọ́ place ibi tí Nàìjíríà ó ti mú ọ, mọ́ place bẹ́ẹ̀ rárá pẹ̀lú bí ó ṣe sí justice Nàìjíríà tán bá fẹ́ rí lì bí ìgbà tí Kánú níjọ́ ó ti rí justice gbà ni. Sí justice wà Nàìjíríà ni tí Kánú fi wá rí justice gbà. Ìyẹn ni kẹ́ ẹ rò wípé àwa ti mọ ibi tó ọ̀rọ̀ yìí ó gúnlẹ̀ sí, kò tí ì sí justice. Gẹ́gẹ́ ní mo rí bọ̀dà sóòwò rẹ̀ lánàá náà sọ̀rọ̀ sókè yọ̀ọ̀dà fún ọ. Ó ti serve justice, ó ti ṣe léyìí, wọ́n mọ̀ fi Kánú lẹ̀ ni. Mo fẹ́ ká gbà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni wọ́n gbọ́dọ̀ yọ okùn, wọ́n ti ẹ̀ lọ́pṣàn, wọ́n lọ́pṣàn ẹ̀ mọ́ ohun tí ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwa ní fìtà àwọn àgbààgbà lẹ̀ wá sí o, tó ráwọn wọn láǹkúrí débi pé wọ́n gbèjà ọmọ wọn o. Mo wá o àti ìbẹ̀rẹ̀ àkórí ìròyìn o, eléyìí mo kàn fẹ́ fi dá mi tútù wájú ni omi kékeré náà ni mo fi dà wájú. Wọ́n láǹkúrí àti gbèjà ọmọ wọn yìí gbèjà, àti wípé wọ́n ní ìgbójúgbóyà, wọ́n ní akíkanjú láti dúró ti olóṣèlú kán sì kanjú abẹ́ǹkó fólóṣèlú. Mo tún mọ̀ kéèyàn kan ojú abẹ́ǹkó ni ojú abẹ fẹ́lẹ́. Ẹ bá ń wá blade tí wọ́n ṣe jà láyé ìgbà tá a mọ́ lo blade tán ẹ̀gbọ́n wa máa fi sára kùn tán máa fi bá wa ṣe irun wa. Ojú abẹnu tàbí ká lo píìnì
ká fi pin this example kan wá kọ ojú ẹ̀ sókè kan wá ní o kàn kò ìtumọ̀ ẹ̀ náà nù ọba tífí ní Benue ó dúró ti ààrẹ Tinubu ó sì lo ọgbọ́n àgbà ó lo ìmọ̀tọ́ lọ́hùn fún ó fi gbé ọ̀rọ̀ kalẹ̀ ọ̀rọ̀ yẹn sì ó sì go straight to the point táwọn èèyàn yìn mẹ́sàn-án mẹ́wàá ọjọ́ òun làwọn ọba wa fẹ́ dàbí àbíkọ́ mọ́ dàbí arábọ̀lẹ̀ wọ́n sì ní access sọ́dọ̀ àwọn olóṣèlú ju ọba tífí yẹn lọ́jọ́ òun lẹ ti gbúrò ọba tífí nù ròyìn tí ì bá ṣe tó dé tó ní káwá wò ṣùgbọ́n àwọn ti wa àwọn ọba ńláńlá àwọn ọmọ wọn ṣe ń rorò rè báwọn olóṣèlú pápápá ẹ ti rí wọn ààrẹ Tinubu wà níbì kan àwọn náà wà níbẹ̀ àwọn òtẹ́nu àbùkù báyìí kankan nu wọn ṣùgbọ́n kan jí lójú oorun wọn kàn náà kan mọ́ ta ọmọ wọn lọ́pọ̀ wá sì jẹ́ pé ìjà ànàná dúró lé pé bàrà Sunday bú àwọn àbí nǹkan kan bàbá mọ́ bá ọmọ rẹ̀ wí ọmọ náà sì mọ́ bú bàbá yà sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà kò sí nǹkan kan tí Sunday Igboho ṣe fẹ́yìn kankan bẹ́ẹ̀ ni kò sí nǹkan kan ẹ̀jọ́ ọkùnrin lọ́rùn ẹ̀ kẹ́ fílẹ̀ kó máa lọ kó máa bọ̀ ó ní freedom kẹ́ sì gbẹ́sẹ̀ lé kẹ́ gbẹ́sẹ̀ kúrò lórí ìkíní kẹ́ sì yọ okùn lọ́rùn ẹ̀ ojú bá náà lọ táwọn bàbá ò bá sọ̀rọ̀ àwa Yorùbá and represent and sọ̀rọ̀ sókè Sunday Igboho kì í ṣe ọ̀daràn yín o àti mú wa ẹ̀yin lẹ kọ́kọ́ pé kíní ẹ̀yin lẹ pé sobe ẹ̀yin lẹ kọ́kọ́ dárin kí Sunday Igboho tó ní ó dá wẹ mú máìkì wá orin ìdùn òun náà bá yín kọ́ ń bẹ̀ o káwa náà tó wá wò wípé ẹni tí ń bá wọn kọrin ohun Sunday Igboho là á gbọ́ àwọn ògbóhùn yìí tó bá fi lé dá ti yín ni àti mọ̀ wípé ẹ máa fi irú orin yẹn tàn wá ni àwa náà àmọ́ Ọlọ́run ti ẹ̀ ṣe tí kámẹ́rà ti wà tán bá wa ká àmọ́nú yín ẹni tá àmọ́nú ẹ̀ là ń tẹ̀lé sọ́tòrí Sunday Igboho làwọn adúrú àwọn ifi ṣe kínní láfi mọ̀ tún òmìnira lóye rẹ̀ fi yé wa àwa náà mọ̀ wò wọ́n lọ́ọ̀kan tẹ́lẹ̀ ní pé ariwo làwọn ilé ń pa ariwo wo lẹ̀ ń pa tá a mọ̀ sọ pé kò lè possible àwọn tí mo sọ bẹ́ẹ̀ fún lọ́jọ́ sí náà wò mí ní ìsinmi pé ìwọ bọ̀bọ̀ yìí mo lóye ti yé mi kò sí nǹkan kan tó dùn tó òmìnira gbogbo oúnjẹ ẹ wá gánìsì ẹ àbí ká tiẹ̀ mọ́ kàròyìn lónìí ká fi ṣe ọ̀rọ̀ òsìtí tó ń gùn mí báyìí ó ń jọ bẹ́ẹ̀ ni pé àwọn alálẹ̀ ti gbé wa o kan gani gbogbo international food tẹ́ bá mọ̀ láyé yìí kan gbé lẹ̀ kan wá fi àwọn tó fẹ́ jẹ́ sínú àhámọ́ kan mẹ́gbàdá ni pé ó yá mọ́ jẹ gbogbo intercontinental food èdè wà ń bẹ ìgbín wà ń bẹ oríṣiríṣi nǹkan lọ sáláwú oríṣiríṣi oúnjẹ lọ sálálu wọ́n wá gbé síwájú rẹ̀ wọ́n wá mẹ́gbàdá ni pé ó yá mọ́ jẹ mọ́ tojúbọ̀ mọ́ tẹnubọ̀ mọ́ tetíbọ̀ gbogbo bó bá ṣe lè jẹ́ ó yá kan fẹ́ gbá náà kán wá gbé gààrí ilẹ̀ àtomi tútù tó wọnyí àti kíra fún ọmú gààrí náà kò nídìí mílìkì jàre gààrí Ìjẹ̀bú tó kán wá kó ẹ̀pà gidi sí tàbí kúlíkúlí aláta téèyàn bá jẹ́ tán tí ó mọ yìnbọn dì tí ó mọ só òmìnira ní jẹ́bẹ̀ tó fẹ̀ gẹ́gẹ́ èmi máa ń sónú lé bó ṣe wù mí ni ó àmọ́ dà ó ẹ̀yin ọkùnrin ẹbọ bíi àwa ló ní so ayé and so ṣege wọ́n máa ń fi freedom so ni ẹlòmíì wọ́n ń wá bí ó ṣe so lọ́sẹ̀ ṣe ṣe abẹ fún ìtumọ̀ òmìnira nìyẹn wọn kò wá mu gààrí òòrè kì í ṣe pé wọ́n mẹ́gbà dání wọ́n mẹ́gbà dání wọ́n kò sí pé Boko Haram kò sí pé Fulani herdsmen kò sí ọ̀rá mu gààrí rẹ̀ tó fi mú tán atẹ́gùn àlàáfíà ń fẹ́ sí ọ sílẹ̀kùn ó gbàgbé sùn lọ tílẹ̀ fi mọ́ kò sí èèyàn kankan tó wá dùnkù lajà mọ́ ó tún padà lóko ó gbìgbàdo gbìn ẹ̀gẹ́ kò sí wèrè kan tó kó màálù wá tó wá fi jẹ oko rẹ̀ nígbà tó jẹ́ ọjọ́ sì bọ̀ náà ó tún padà lé ó tún mu gàárì rẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ torí ẹ̀yin Yorùbá ṣe lọ tán bọ̀ wọ́n ní òkèlè gbígbẹ pẹ̀lú ìtẹ́lọ́rùn wọ́n ní ó sàn ju kó rẹ̀ máa jẹ gbọ́rọ̀ màálù lọ láì ní ìtẹ́lọ́rùn kó rẹ̀ máa jẹ́ náà àhámọ́ mi ò lè fi òmìnira ṣeré o kò sí tán lè fi ṣe excuse ẹ fún mi pé òmìnira yìí kíní kan irọ́ òmìnira ń tààràtààrà àìsí oníjàgídíjàgan ẹ wo inú ìròyìn làwọn ẹ̀ka àbọ̀jàre kò ní ìdí káàkiri wa mọ́ ẹ jẹ́ á lọ tààràtààrà gbé tẹ́ ẹ rínú lérèfé ojú fèrèsé láti yọjú ẹ jẹ́ àfẹ́ gba táìmù wọn àgbà táìmù lánàá gan ẹ jẹ́ á lọ tààràtààrà sí inú àkórí ìròyìn tòní náà kàn ó gọbọ ìdí ẹ̀ ṣùgbọ́n á wò bá ṣe kọ́ tiẹ̀ pàápàá ó rà àkọ́kọ́ náà àkórí ìròyìn tòní ẹ mọ̀wùlẹ̀ retí kí n kíra mi o ẹ̀yin ni mo kí Ọlọ́run ọba mo sì kí ẹ̀yin olólùfẹ́ wa alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹ jẹ́ adé ọ̀dọ̀ ìkànnú àwọn ẹjẹ́ àkọ́kọ́ dé ọ̀dọ̀ ọ̀gá ológun ẹ rántí fọ́nrán kan tá a mú wá fún yín lánàá tí ààrẹ Tinubu tó ń béèrè lọ́wọ́ wọn wípé
èèyàn mélòó lẹ ti arrest, èèyàn mélòó lẹ ti mú tí wọ́n dáhùn. Ọ̀gá ológun kan bẹ̀rí ni wọ́n jókòó gbàtàn ní kí ọ̀gá ọlọ́pàá náà dìde, ọ̀gá ọlọ́pàá náà gan bẹ̀rí ni wọ́n ti ẹ̀ béèrè kọ́mẹ́ǹtì lọ́wọ́ ọ̀gá ológun, àwọn ò sọ nǹkan kan, wọ́n kàn jókòó náà ni ọ̀gá ọlọ́pàá náà jókòó wọ́n dáhùn. Wọ́n ti wá rí prepare answer báyìí, wọ́n ti wá lọ dáhùn. Mo rò pé àwọn èèyàn ti ta wọn lólobó wípé wọ́n mọ̀ béèrè ààrẹ mọ̀ béèrè question mọ̀ dá ààrẹ lóhùn. Wọ́n ti wá sọ pé àwọn mú àwọn èèyàn o, àwọn wo náà mú, ibo náà mú wọn sí, tá a gbọ́ ní gbogbo bọ́n ṣe ń sọ̀rọ̀ tán ganu sí ìròyìn. Wọ́n wá sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ, kì í ṣèyẹn nìkan náà sọ, wọ́n sọ tún sọ̀rọ̀ já ìgbà ológun. Wọ́n láwọn ọmọ Nàìjíríà ti bàjẹ́, wọ́n lálágbádá, ìjọba alágbádá ló bà wọ́n jẹ́. Wọ́n ní kò rí bẹ́ẹ̀ nígbà ìṣèjọba ológun, láwọn èèyàn wá ń wò pé ẹ̀yìn ìjọba ológun nù ó, pé ìjọba ológun dáa ju talágbádá lọ. Mú ní ṣe bólógun ni án, bólógun ṣe ń ronú nù. Bẹ́ẹ̀ náà sọ̀rọ̀ nípa pé kán sì kí ọbọ̀ dáa, náà dọ́gbọ́n preach. Mo ní gbọ́wọ́lẹ́ di preacher, èmi ò sí ẹ̀mọ̀ kọ́ mọ́ Kaduna ni án. Àsóyè wọn gan ti ẹ̀tún ju oyè chief of army staff lọ. Àsán gangan ni chief of defence fún gbogbo àti ológun orí omi àti tójú òfurufú àti torí ilẹ̀. Chief of army staff, àwọn kan ní olórí àwọn army, wọn ìṣó lórí àwọn ológun orí omi, wọn ìṣó lórí àwọn ológun ojú òfurufú, ṣùgbọ́n chief of defence staff abẹ́ wọn ni gbogbo àwọn chief of staff mẹ́ta yòókù abẹ́ wọn náà wà. Àdánù wọn sí máìkì ẹgbẹ̀rọ̀ tán sọ wá make sense létí wa, ṣùgbọ́n ìyún nìkan kọ́ la fi ṣe. A wà dé ọ̀dọ̀ bọ̀dá Senator Dixon tó náà ganu sí máìkì, mú ọ̀rọ̀ rẹ̀ kékeré náà ọ̀rọ̀ rẹ̀ wá fún yín lánàá. Ó ti wá fẹ̀ lójú gan-an. Ó ní mercenaries làwọn tí wọ́n ń kó wọ Nàìjíríà. Ó ní mercenaries ni wọ́n, ó ní ogun proper ni. Ó ní nídìí èyí kí ìjọba declare war lórí wọn, kán declare ogun lórí wọn gan-an gidi ni. Ó sì ṣe kò síbi tó gun gbogbo ìròyìn ogun tá à ń gbọ́ káàkiri. Ẹ wo ti Israel àti Iran báyìí, ẹ wo tán fojú ara wọn rí, wọ́n fojú ara wọn gbolẹ̀ gan. Bọ́ àmọ́ ọ̀rọ̀ Dixon wà fún yín, a ṣe àtúntónu sí láàrin bàbá lè ṣe. Bẹ́ẹ̀ náà bàbá ti kó ń bẹ́ẹ̀. Ìkànnì àwọn analyst ni mo gbádùn jù, Dr. Amadi, wọ́n máa wá sórí Arise TV dáadáa. Wọ́n náà ti lọ jókòó dáadáa, wọ́n ti study body language ààrẹ Tinubu. Wọ́n ní kò jọ ẹni tó lọ bá àyàn kẹ́dùn mú ní àwa náà sọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ wọ́n tún báńgù mi wọlé. Ṣé ọ̀pá náà sọ lánàá fi ibi tán ti lọ sí patí hàn yìí. Bó lè yín ó sì rè báyàn kẹ́dùn. Ìwọ tán rè bá kẹ́dùn gan tákàtì ẹ̀ sọ pé òye gómìnà. Ìwọ tán invite gan. Bó bá dé rúbẹ̀ yẹn, ó yẹ kó o fi nǹkan kan hàn wípé no, this is not the environment téèyàn ti ń kẹ́dùn. Mi ò tiẹ̀ rò pọ́n ṣe 1 minute silent gan. Gbogbo fídíò tí mo mi ò rò pọ́n rántí ṣe. Àmọ́rọ̀ Amadi bọ̀ wá fún yín, gbogbo body language wọn náà study, wọ́n gbé wá débẹ̀. Bàbá kó ń bẹ̀tàn á sáré dé Kano níbi tá a ti rí ọ̀gá EFCC tán náà ganu sí máìkì. Àwọn tí ẹ̀ ń rẹ́rìn jáde ni mo ní àkílódé sẹ́ tún ti rí lúùtì mí ìgbà lọ́wọ́ olè mí ni wọ́n ní bẹ́ẹ̀ ni o. Wọ́n ní ní ìsìn wọ́n wá ń sọ fún ọmọ Nàìjíríà wípé àwọn ò mọ̀ jẹ́ kí gbogbo ojú yín tó pé àwọn èèyàn ń complain wípé àwọn tó ń loot báwọn ṣe ń gbà lọ́wọ́ wọn pé àwọn kan tún loot wọn ní bẹ́ẹ̀ ni loot Abacha kan náà gbà lọ́jọ́ sí àríláríjà rẹ̀ àmọ́ ń tán fi ṣe ẹ wádìí loot dáadáa. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n wá ní ilé ìtàn gbà ní ìsìn ó ní í ṣe pẹ̀lú ilé odidi yunifásitì náà gbà. Mo lémi náà gbọ́ sí kéèsì yẹn lọ́jọ́ sí Knock University. Mo ní ta ló ní Knock University? Wọ́n ní nǹkan nú àwọn tó ti ṣèjọba rí ní Ministry of Finance àbí Ministry of Health àbí Ministry of Finance. Ó sà wà ministry kan wọ́n níbẹ̀ ló ti kówó jẹ. Wọ́n níbi tèmi èfèlè náà ni wọ́n bá forfeit odidi university. Mo ní kí n máa sọ owó kékeré náà fi ń kọ́ university. Wọ́n níbẹ̀ ni wọ́n wá change orúkọ university yẹn, wọ́n wá sọ di University of Applied Science tìjọba. Mo ló dáa bẹ́ẹ̀, mo ní ó bá ìjọba kọ ni yóò dàbí tèmi ìfèlè náà ni by the time tó bá fi máa rule lórí 753 ilé tán náà gbà lọ́wọ́ rẹ̀. Ẹjá kó ń bẹ́ẹ̀, ẹjá wá lọ sí tèkìtì. Wọ́n mọ̀mọ́ gba táìmù lórí ilé, kì í ṣe táìmù tó pọ̀ kò ní tó 2 hours and something tá a lò lánàá irọ́, ṣùgbọ́n wọ́n mọ̀mọ́ gba táìmù lórí ilé, máa fún ní táìmù lórí àwọn ọmọ ọkọ̀ Èkìtì. Báwọn náà ṣe máa gbé òṣùbà kan náà la máa gbé fúnra wa tèkìtì ó yàtọ̀, ṣùgbọ́n mi ò mọ̀ bó ṣe máa sọ káre bà mí o.
ẹ sábà ń gbà bẹ́ẹ̀. àwọn ọmọ Èkìtì wọn já mi kulẹ̀ rí ní o lórí ọ̀rọ̀ à ń ṣèjọba, lórí ọ̀rọ̀ wípé à ń sọ̀rọ̀ sókè, wọn já mi kulẹ̀ rí. gbogbo ẹ̀yin ọmọ Èkìtì pátápátá, ìyá wa yèyé dára ó rà Èkìtì ni wọ́n àbí Kùndùsì gbogbo yín, bàbá Èkìtì Kùndùsì gbogbo yín, àti gbogbo ẹ̀yin ọmọ Èkìtì pátápátá tá a mọ̀ wọ́n kàwé, wọ́n tún ka ọgbọ́n mọ́ ìwé wọn, bẹ́ẹ̀ náà tún ní agídí wọn sì rèé, wọ́n máa fi wá òótọ́ nítorí ìdí òtítọ́ náà ti máa ń lagídí. bẹ́ẹ̀ bá fẹ́ ọmọ Èkìtì wọ́n jẹ́ ń tù ó, ṣùgbọ́n tó bá ti di ibi káwá justice, abẹ́ẹ̀rí Délé Fárótìmí ni ọmọ Èkìtì náà ni. wọ́n wá ga ohun sí máìkì, àwọn kan bá kóra wọn jọ, wọ́n láwọn ò ní gbà, wọ́n ní bí gbogbo ìpínlẹ̀ yòókù ò bá sọ̀rọ̀, wọ́n ní àwọn ó sọ̀rọ̀ sóyè bá ń jí wípé gbogbo owó tí wọ́n ń gbà àwọn fún sùúrù ni àwọn ń wòran. wọ́n ní gbogbo owó tí wọ́n ń gbà tí ìbá ṣe ààrẹ Tinubu, wọ́n ní àbá tiẹ̀ wà rí nǹkan kan tá ààrẹ Tinubu ṣe, wọ́n ní wọ́n ṣe léyìí. mo ní kí náà ṣe o, wọ́n ní ààrẹ Tinubu owó tó mú ìnira bá gbogbo ọmọ Nàìjíríà ní ìṣe nígbà kan yọ subsidy táláwọn ò sí bàbá kérésì mọ́, wọ́n ní wọ́n wá ń fi bàbá kérésì yẹn, wọ́n ní wọ́n wá ń sa ọmọ Nàìjíríà, wọ́n ní wọ́n wá ti ṣe bàbá kérésì fún ọmọ Nàìjíríà. mo ní kí wá lóde táwọn ọmọ Nàìjíríà ò mọ̀ lára. wọ́n ní bàbá wa kan náà máa ń sọ wípé Ọ̀gbẹ́ni Bobby, ààrẹ Tinubu kọ́ ló ní pọ́blẹ́mù eléyìí, pé tẹ́ bá ń dárúkọ gbogbo pọ́blẹ́mù subsidy pé ààrẹ Tinubu ti kógo já ẹ̀mí mọ́ bá wọn jiyàn. ṣe bàbá savlas up ló máa ń sọ tí wọ́n bá wọn jiyàn pé irọ́ kò yẹ kó rí bẹ́ẹ̀. à ń bọ̀ ń bẹ́ẹ̀ torí mi àtàyà à sọ̀rọ̀ síra wa ò àyín òdì lórí ọ̀rọ̀ yìí, torí ẹ̀ mo fẹ́ kẹ́ bá ń farabalẹ̀. wọ́n yọ subsidy, ìnira báwọn èèyàn, àwọn group kan ti wá kóra wọn jọ lẹ́kìtì báyìí, àwọn ọmọ Èkìtì wọ́n ti sọ̀rọ̀ sókè, wọ́n ní kí ló ń fowó allocation, àwọn ti gbọ́ ìmíì double ní gómìnà míì gbà lórí allocation ní ìsìn. lóòótọ́ wọ́n ní àwọn kan fi san, ọ̀pọ̀lọpọ̀ wọn fi san gbèsè, ṣùgbọ́n ṣé gbèsè lẹ fẹ́ fi san ni? ìnira náà ló bá gbèsè dé. ẹ jẹ́ kí a rí ń tẹ́ fẹ́ fowó yìí ṣe, ẹ gbàlékún owó sìkìsìkì, ẹ sì délé wá sọ ọpẹ́lọpẹ́ nígbà táwọn èèyàn pariwo lé ààrẹ Tinubu lórí wípé kílẹ̀ ń fowó subsidy ṣe, látó wá gbọ́ wípé àsorí allocation àpínlẹ̀ náà ń fi ṣe. ọmọ Nàìjíríà tó wá ń gba ìnira rẹ̀ tó ń gbà á mọ́ra, bóun náà ṣe fẹ́ rí èrè jẹ. èmi wá mọ́ bú ààrẹ Tinubu ńgbà náà wípé kí ló dé tẹ́ rólè lẹ́tẹ̀ kówó fólè. láàyà bá gbà á ló bá ń gbèjà savlas up. ó ní ọ̀gá mi ẹ mẹ́hẹ lórí eléyìí, ó láàrẹ Tinubu ṣe dáadáa. mo ní ìwọ àyà ó yin ààrẹ Tinubu, ó láàrẹ Tinubu ṣe dáadáa lórí eléyìí o. ó ní wọ́n yọ subsidy ìnira dé, wọ́n ní ọ̀nà wo ni mo lérò pé wọ́n lè fi dá owó padà fáwọn aráàlú, pé ṣe bí representative wọn tán dìbò fún, ìbáwọn náà dìbò fún àwọn gómìnà wọn. mo ní yes, àwọn sì kówó padà fún àwọn gómìnà wọn, wọ́n sì sọ, àwọn gómìnà wọn sì decide láti keep silent, wọ́n sì keep their mouth shut torí wọn fẹ́ sọ fáwọn aráàlú wọn. ó ní báwo lààrẹ Tinubu ṣe ní ẹ̀bi, ẹ wá mọ ohun tó fa àríyànjiyàn, tó wá fa gbímísí omi òtó, tó wá fa kémi àtàyà mọ yan òdì ní wípé mi ò ní gbà ká àyà náà mi pa. èmi náà ń wá pọ́ìntì ilẹ̀ báyìí, n ó wà á dá lóhùn ní àkójọpọ̀ òròyìn, n ó fi ṣe ti Natasha style n ò ní fẹ́ rí mi síta ní ìsìn. ẹ jẹ́ àpàdé ní àkójọpọ̀ òròyìn. ó gbẹ̀yìn tẹ́ bá fẹ́ gbèsè àyìn òdì gidi ni o, gbẹ̀yìn tẹ́ bá fẹ́ gbèsè àyà lẹ́yìn ẹ mọ̀ bọ̀. bẹ́ẹ̀ náà ni tá a bá kó ń bẹ̀ tán ẹjọ́ á dé inú ìròyìn kan. mo gbọ́ wípé arákùnrin kan ó kú, ó fìyàwó lẹ̀, ó sì kọ wíìlì ilẹ̀. mo fẹ́ ká fi kẹ́kọ̀ọ́. wọ́n yáhun náà ń pè é, ẹ bá ń gbọ́ wọ́n yáhun national. ó ní mọ́tò, àwọn mọ́tò rẹpẹtẹ bíi yọ́nṣà agro, ẹ ti mọ̀ ọmọ Ìgbò ni. wọ́n ló wá fi condition sí wíìlì tó kọ́lẹ̀ wípé tó ń bá ti kú tán o. ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó kú tán, wọ́n ní wíìlì tó kọ́lẹ̀ ni wípé ìyàwó òun kó tó lè rí ogún yìí, gbogbo ogún tó ń fi ilẹ̀ o, kó tó lè tọ́ sí lọ́wọ́. ọ̀tọ̀ ní tàwọn ọmọ, ó tiẹ̀ ní orí kọkùnrin ṣàlàyé ogún rẹ̀ tó yìí, pé kó tó lè jẹ ogún òun o, kó tọwọ́ bọ̀wé pé òun ò ní fẹ́ lòmíì, òun fẹ́ lójú ayé, òun fẹ́ mọ́ tún fẹ́ lọ́run lọ ni, tí ó fi wá báwọn pé kò ní fẹ́ lòmíì. náà bá ní kí ló dé, ebi the only hope tọkọ àtayá máa ń mẹ́ẹ̀kì náà ni wípé until death do us part. ó dìgbà tí ikú bá yà yín, Ọlọ́run sì ní fi kú yà kankan nù wá báyìí. ó dìgbà tí ikú bá yà yín, kí ló wá dé, ikú ti yà yín, ìwọ tún fẹ́ mọ́ ó dán náà tu ilé ayé. à ń bọ̀ ń bẹ́ o, a fi kẹ́kọ̀ọ́, a fi ọ̀rọ̀ rẹ̀ kẹ́kọ̀ọ́ bóyá lẹ́tọ̀ọ́ tó
tó kọ síbẹ̀ bóyá kò fẹ́ kọkùnrin míì gorí ìyàwó ni kí ló dé sójú owó ni ó jowú láyé ó tún jowú dọ́run à ń bọ̀ ń bẹ́ẹ̀ á fi kẹ́kọ̀ọ́ pàápàá jùlọ fáwọn ọkùnrin ó ṣe pàtàkì fáwọn obìnrin náà ní rí jù báyìí lọ́nu gbogbo àwọn àkórí ìròyìn wa mutila nípẹ́ ní pápá ní báyìí ẹjẹ́ àbọ̀dì sínú abala tí ó mọ̀ tẹ̀lé abala sáná wọlé ó yá n ó sì fìlà ya picture ni mo fẹ́ kẹ́ ẹ rójú mi dàbí kí n lò ẹjẹ́ ń lò irun orí ní bà sí rí orí èékánná ọwọ́ ní bà sí rí ọwọ́ èékánná ẹsẹ̀ á bà sí rí ẹsẹ̀ ti bàbá Awólọ́wọ̀ style ni mo fi ṣe ẹjẹ́ àlò ó fún àyè báyìí ẹ ganu sí ó yá ẹ wo ẹyẹwẹyẹ ẹ wojú kámẹ́rà dáadáa ẹ ṣe cheese ẹ ṣe paul pàkà mo ti yà títọ́ ayọ̀ yín nù ó dá alákọ̀ọ́kọ́ nú abala sáná wọlé ètò ní ẹjá dé ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ yìí tí wọ́n ń paláriwo tí wọ́n ń kàn pa fúnjọba wípé ìwọ gómìnà yìí níbo ló ti ṣẹlẹ̀ ní Nasarawa ni o wọ́n ní ìwọ gómìnà ìwọ ń pàrokò fún wa wípé ká lọ ṣe tinú wa we should go and do our worst náà wàá dá lóhùn wípé àwọn ti ṣe tán fẹ́ ṣe worst àwọn ó paago rẹ ẹgbẹ́ òṣìṣẹ́ làwọn àwọn ń bọ̀ ọ́ mú ní kékeré o rò pé àwọn ń bọ̀ ṣe ni àwọn ó paago rẹ odidi gómìnà ó sọ pé kò sí network àwọn ó send message sí ọ yóò deliver ò ní reply òun fà wọ́n gúngi òun fà wọ́n pa òun fojú àwọn gbolẹ̀ àwọn wá fẹ́ ṣe worst àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ wò lélẹ̀ tó lórí láyà tí ń fọwọ́ lálẹ̀ fún odidi gómìnà ìbá àtẹ́sílẹ̀ agbára ẹja àwò bó ṣe lọ. Enough is enough. We are here because we have seen a centralized store where it is used to furnish emirs, political cronies in Nasarawa. And it is again suffering. We will see that store. We will see that store. What is the centralized today? Yes. What is the centralized today? Yes. Yes. It must be centralized today. Yes. We are here to find a leadership that doesn't know that we deserve to have office equipment. Their money where is it when billions pass into commission we now use our money because we have a leader who does not know that he is supposed to provide office equipment. Rather, he would rather go and commission projects in Nasarawa when we don't have office equipment. Enough is enough. Yes, enough is enough. Yes, not continue this commission. We are here to stand against a leader that said we should do our work. We will do our work. We will do our work and not you want to. We are standing on our right. We are here to say a leader who will promise you that festive season it is your right to be taken care of. But we will tell you stories. We will not pick calls. We will not answer messages. His ACS, his CS will tell us the network is not available for him to attend to us. Yes, network will be available today. Network will be available today. Network will be available today. We are here to say enough. It's enough. Enough. It's enough. Yes. To zonal offices, to visit offices. This office remains closed until the management headed by the. ó rẹ káàbọ̀ padà ẹjẹ́ wá sáré dé ìpínlẹ̀ Niger níbi tá a ti gbọ́ pé lẹ́yìn ẹ̀kún omi mọ́kúá tó gbé oríṣiríṣi nǹkan lọ ó gbé ilé iṣẹ́ lọ ó gbé èèyàn lọ ó gbé ẹranko lọ nítorí ẹ̀ tí wọ́n tán ń wá àyàn Ọlọ́run ló mọ iye ẹranko tí ó gbé lọ 700 people náà ni wọ́n sì ń wá tán tí kò fìrí wọn o lẹ́yìn ìgbà tí bíi 400 tó ti kú tó ti rókò àwọn yẹn 700 people ló wọ́ lọ wọ́n rí lílọ àlọ́ wọn gan wọ́n rí débi pé wọ́n rí àbọ̀ wọn ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu àwọn aráàlú tọrọ ìbá gan ó ṣe mí láàánú. Amid ongoing aid distributions and expectations of a government resettlement plan, the business community remains in limbo. We used to go to Ogun State and take a food trailer. A food trailer that we are taking now, we are taking it at least about 45 million naira. So we don't talk of all these things. So as rough estimate here now, we can talk about 300 million naira that we lost. Not for the building, for the engines and also the goods we store down inside the factory. We started this business in 2012, since when I finished my service. I finished my service 2012. So I have to start somewhere. By the time they returned, the water had swept away their wives and children. One of the women was due to give birth that day.
tsakani da Allah mijina ya rasu tun bara. Na rabu da shi, kayayyaki na duka da na kwaso daga gidan mijina duka na aji. In a house, 11 people are missing. In a house again, of mine, in a house again, 7 people are missing. So we are calculating almost 20-something people missing in the house. They are not seen up to now. We only see only 4 or 5 of them present. Ni kicin iyali na ko yaro guda ban rasa ba, amma makwabta na gaba ɗayan su sai dai da hali wasu ma ba mu gansu ba. Disasters. Some people did not understand it. They only assume because it happens in Niger State, then or in local government. If you take vividly the statistics, hardly you will not have up to 15 and above states indigents that were lost in that flood disaster. I don't want to cut it because I don't have the facts of indigenship, but I can say the non-indigents that were affected are even more than the indigents. Ẹ káàbọ̀ padà ẹja wá sáré dépínlẹ̀ Èkó níbi tí kọmíṣánná Wahab ṣé kọmíṣánná kan ló wà lẹ́kọ̀ọ́ ni kọmíṣánná Wahab yìí nìkan lèmi rí tó ń ṣiṣẹ́ ṣé kọmíṣánná kan ló wà lẹ́kọ̀ọ́ ni. Anyways ẹja dé Abattoir níbi tó ti ń pẹran lóko ọba èmi náà mọ̀ bẹ̀ dáadáa wọ́n sì gbìyànjú síbẹ̀ yẹn bó bá kọjá ń bẹ̀ kì í sábà rùn wọ́n ti ẹ̀ níbi kan tó ti ń sẹ́ ẹlẹ́dẹ̀ náà sí gbogbo àwọn nǹkan míì yàtọ̀ sí màálù nìkan ní wọ́n ara màálù ńgbà náà wípé eléyìí kì í ṣe àwọn màálù tó máa kó jẹ oko wọ́n ṣe bí ranches ni o bẹ́ẹ̀ náà ni wọ́n pa màálù ńbẹ̀ wọ́n wá sọ wọ́n ní kọmíṣánná Wahab ṣàbẹ̀wò síbẹ̀ wọ́n ní orin ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo náà kọ débẹ̀ pé àwọn jẹ́rìí àwọn tó ń pa ẹran lẹ́kọ̀ọ́ pé báwọn bá fi débẹ̀ ìmọ́tótó làwọn ò bá ṣùgbọ́n ó yà wọ́n lẹ́nu wípé ìdàkejì ìmọ́tótó opposite ràn bá ń bẹ̀ wọ́n ní gbogbo ẹ̀ kàn ń ó kàn ń rùn ó kàn ń èsìn kan rí èsìn ọdẹ wọ́n ní gbogbo ẹ̀ sáà jápọ̀ mọ́ra wọn nínú bá bí kọmíṣánná pé kí ló dé wọ́n ní tó tiẹ̀ wá bí wọ́n nú jùjù ní wípé ibi tí àwọn pet house tán ṣe fún àwọn màálù tán ṣe fáwọn ẹlẹ́dẹ̀ wọ́n láwọn èèyàn ló ń sùn bẹ̀ gbogbo àwọn táwọn lé lábẹ́ bíríìjì kọ́hún láyé bá ní ṣèṣe gbogbo àwọn tán lé lábẹ́ bíríìjì mo ní ṣé èmi àti ẹ ti ń sọ̀rọ̀ ní ṣé bá ń yan òdì ìrìn àtàyàn ní òdì lónìí mo sáà fi mú dá lóhùn pé àwọn náà ni àwọn tó lé lábẹ́ bíríìjì wọ́n níbẹ̀ náà lọ ń sùn báyìí ó ń gbà tán rìn légbé ẹja assassinlẹ̀ agbára ẹja gbọ́rọ̀ lẹ́nu Wahab. We came this morning and I'm glad you guys came with us. It's very heart-wrenching what we saw there. Humans are now occupying pens built purposely for animals. The operators have also defied regulations and they have chosen to be a law unto themselves. They slaughter animals, discharge the waste into the public drainage system, and it's just unacceptable. The next step is we're going to take very drastic, firm and decisive action until they are able to comply with the minimum standard. Mr. Commissioner ni wọ́n o Commissioner Wahab àtàwọn èèyàn wọn náà wọ́n tún jọ kọ́wọ́ rìn lọ sí oko ọba lábẹ́ bridge níbi kànáà kan níbi tó ti gbọ́ pé àwọn èèyàn ti vandalize ẹ̀. ṣùgbọ́n kò tí ì yé mi ohun tó máa ń ọmọ Nàìjíríà mọ́ vandalize property ìjọba ṣé inú ń bí wọn síjọba ni ṣé àwọn náà fẹ́ jẹ tí wọ́n ń bẹ̀ ni àbí kí ló ṣẹlẹ̀ gangan torí inú wọn ń bí wọn pé àwọn ìjọba wọn ń kówó jẹ tán bá ṣe títì tán bá ṣe kìnní ṣùgbọ́n kí ló dé táwọn wá máa lọ ọbẹ̀ rè mọ́ yọ irin mi ò rírí ń bí ni ó strange sí mi. This system is set up by laws. There are regulations for the Abattoir. You can't choose to defy and go your own way. How will people just come randomly and be chiseling your iron, holding your infrastructure? It just tells you how bad intentions some persons are. Meanwhile, the state government is urging Lagos residents to dispose their waste properly and stay vigilant as the rainy season comes. Assured that measures are in place to minimize the impact of possible flooding. Esther Mapariola. Abẹ́rẹ́ àwọn tó ń dalẹ̀ sí títì náà lọ́jọ́ sí lẹ́kọ̀ọ́ àwọn èèyàn burú o eléyìí kọjá pé wọ́n burú ìwà burúkú àánú wọn ṣùgbọ́n ẹ jẹ́ wá gbọ́ kí ni ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ tán fẹ́ sọ torí a nídìí láti gbọ́rọ̀ lẹ́nu wọn gangan wọ́n ganu sí máìkì nínú ìfọ̀rọ̀wérọ̀ tán ṣe pẹ̀lú iléeṣẹ́ TVC bẹ́ẹ̀ náà ni wọ́n bí wọ́n ibo lẹ́fẹ́ káwọn èèyàn máa da dọ̀tí sí gan eléyìí tí àjọ onímẹ̀tì àtàwọn tó lè forecast ní ìsìn wípé òjò ń bọ̀ ibo lẹ́fẹ́ káwọn èèyàn da dọ̀tí sí sẹ́yìn gan lẹ́ provide ni àbí kí ló ń ṣẹlẹ̀ gangan. Thank you. Let me start by commending the Ministry of Agric and Food Security for calling us in
to come and see the deterioration that are taking place. Basically, I just believe it's a situation where operators are seeing themselves far above the laws of the state. They are choosing to be a law unto themselves, and they are choosing to defy every such regulation by the state. If you ask your correspondent, Esther was there all day, and all of us were shocked. We had no choice. There was minimum requirements that they were meant to comply with. Slaughtering of the animals, how you discharge your waste, the effluents, and all sorts. However, they chose to believe they are above the laws, and they chose to believe they can blackmail the state to submission and let them do it their way or the highway. And we are not going to have that at all. Now, we have LASEPA, an agency of the Ministry of Environment, on ground there. However, that facility is under the Ministry of Agric and Food Security. And for the Ministry of Agric and Food Security to deliberately write to the Ministry of Environment that, look, come and take a different look at this facility. They attached pictures. See people sleeping in animal pens. They have mechanized facility they chose not to do and go with that. They have a semi-mechanized infrastructure they chose not to use the same. And they chose to just do it their own way. And you see, let us put these things in perspective. If I tell you my regulation to operate within my state is this, the moment you choose not to, we're going to wield the big stick. It's just about this brazen bad behavior. And we won't have that. We won't. ẹ wípé wọ́n ń ta ràkúnmí lẹ́kọ̀ọ́ náà àbí òun náà máa fi ń ṣe tìǹkó ẹran tìǹkó àti kòǹdí ọ̀gá o wọ́n sì lè kó wọn tó màálù. Now, is the chicken and the egg theory which comes first? Is it the health of our citizens that comes first? And if you look at the team's pillar, let me just break it down. You have health and environment. It's cause and effect. If we fail to arrest this, we are cutting a catastrophe. If we fail to do what we did immediately, we are cutting a catastrophe. So if you try to put the monetary gains ahead of the health of the citizens, I don't think that's the way to look at it. It's a tough decision. And that is what leadership is about. We can't prosecute, seeing what we met on ground yesterday. We can't put the welfare of our citizens below that of the gains by some merchants. Ọ̀tọ̀ ni kọmíṣánná Wahab sọ, èmi náà fọwọ́ àyà sọ̀rọ̀ àyà ní mi àti Wahab ti ń dọ̀rẹ́ ó ń ṣiṣẹ́ ó ń gbìyànjú àwọn omi ló kàn fẹ́ pọ̀jọ ká lọ nítorí bọ́n ṣe ń lọ tí ń bọ̀ bí ilẹ̀kẹ̀ dì òun gan ni mo fẹ́ mọ gbórúkọ rẹ̀ jù láàrin àwọn gbogbo kọmíṣánná. N tí sì sọ́ńbẹ̀ náà ni wípé àwọn ò lè torí iye tí ó ń wọlé fún ìpínlẹ̀ Èkó látara àwọn tí ń pẹran káwa mọ àbí tí ó dá ọrọ̀ ajé tiwọn náà dúró káwa sọ wípé àwọn ò ní mójútó ìmọ́tótó báwọn èèyàn bá jẹjẹ kújẹ táwọn èèyàn kú lọ rẹpẹtẹ pé ta lẹ máa pè ṣé báwọn náà lẹ máa pè ẹ jẹ́ wá lọ síbi tán ti bí wípé bó o lẹ ṣe ń ṣe ọ̀rọ̀ ọ̀dọ̀tí. The enforcement has been all year round. We are not even stopping, both at residential and commercial places. For us, we have PSP operators across the 377 wards of the state. And we've said to citizens, you must pay for the waste you generate. That is the standard anywhere in the world. But people have chosen to also say they want to free ride the system by not patronizing the PSP operators. What Loma has been doing is intervening in those areas whilst we're trying to mitigate the damage to the state. For the markets, they know they have a standard operation procedure that they comply with. And Loma is ramping up with the PSP operators. Let's put it this way. Lagos is getting bigger by the day. We generate 13,000 tons of waste a day. And that is humongous. Now, we have Loma intervening not just as a regulator, but intervening where you have PSP operators being challenged with their operations. And that is ongoing all year round. And we are appealing to our citizens. Don't cut your waste and drop them in our drainage system. When it's raining now, it's not rocket science. It will cause flooding. Don't drop your waste on the median. Use your waste, pay for your waste. The PSP operators will cut them away. And if they fail to come cut them away, it behoves Loma to intervene. And you raised the point I was going to talk about, because in some areas, it's not an issue of waste mismanagement. It's just how often the PSP operators show up. And you find that some people have heaps, of debts and waiting for PSP operators. And they barely show up in those areas. I'm the first that will agree to that. And that's what Loma is doing all year round now. Loma has over 150 trucks intervening daily. All you have to just reach out to Loma or reach out to the office, Ministry of Environment, and then we tell Loma, go, please intervene. This PSP is challenged apparently, and then find out what's happening with the PSP operators. Ordinarily, Loma should not be intervening. But when you have a challenge system, you can't put all the blame on the PSP operators. Maybe their vehicle had a broken down machinery system or something. So Loma is doing that to intervene in the interim.
wọ́n náà lẹ́tí gbọ́ yẹn o, wọ́n ní lọ́mà intervene ẹ̀yin náà ẹ̀ wá nọ́mbà lọ́mà. Ṣé gbogbo àdúgbò ní lọ́mà dé gbogbo PSP kàn da mọ́tò ta bí mọ́tò ò bá tó ẹ pé àwọn èèyàn tán lówó láti fi dókòwò kàn gbé mọ́tò wá kàn ra mọ́tò sí yín nídìí ẹ tún fi pèsè iṣẹ́ sí ìlú nìyẹn àti pé kílẹ̀ yín náà ń ṣe láti jọ yìí tẹ́ ẹ̀ lè fi waste tẹ́ ẹ̀ lè fi generate power green kẹ́ tẹ́ ẹ̀ lè lọ green. Kí lẹ̀ ń dúró ṣe gbogbo ayé ní ti ń lo kínní tó fi ń generate iná wọ́n fi ń generate gáàsì wọ́n fi ń generate methanol tí mọ́tò ń lò gbogbo ọ̀nà lè bá fi wá iṣẹ́ fún àwọn tí ò níṣẹ́ ó ga o. ó dáa nígbà yẹn já kó ń bẹ já sáré dé ọ̀dọ̀ Umaya mínísítà Umahi ni kì í ṣe Umaya mínísítà fún works tó ń ṣe títì òun náà ni àwọn èèyàn ń pariwo lé lórí títì Calabar Lagos coastline Coast Road tí ń ṣe ṣùgbọ́n lọ́tẹ̀ yìí kì í sọ̀rọ̀ Coast Road la ṣe fẹ́ gbé ìròyìn rẹ̀ o wọ́n ní ó ń kìlọ̀ kí tí ẹ ṣe kìlọ̀ lélẹ́yìí wọ́n ló ti kìlọ̀ tẹ́lẹ̀ ṣùgbọ́n ó ti wá wọ́gi lé gbogbo àjọmọ̀ tán jọ fọwọ́ sí báyìí pẹ̀lú kọ́ngílátọ̀ tó ń ṣe títì kan ní ìpínlẹ̀ Èdó wọ́n ní títì ìjọba àpapọ̀ ni ṣùgbọ́n ó gba ìpínlẹ̀ Èdó kọjá wọ́n ní ni Umaya bá pe gómìnà wípé gómìnà náà ló complain fún Ọpẹ́bọlò ó dá ẹ lọ bẹ ẹ kó kámẹ́rà lọ ẹ bá wa ya gbogbo bó ṣe ń ṣe títì yẹn náà bá débẹ̀ náà bá jà náà bá rí pé iṣẹ́ ìjàmbá lẹ́ ń ṣe yìí o ládùúrò owó tẹ́ gbà standard owó tẹ́ gbà kọ́ lẹ́ ń fún wa yìí wọ́n ní pápápá ló pe press meeting ó sì wọ́gi lé wípé àwọn ò ní sanwó wọn mọ́ àwọn ò sì ní fún wọn ní owó tó kù yìí tán ti gbà náà kán dá padà nígbà táwọn ń buwọ́ lùwé fún iṣẹ́ kọ́ngílátọ̀ yìí wọ́n rántí pé wọ́n tọwọ́ bọ̀wé klọ́ọ̀sì sí wà náà tán tọwọ́ bọ̀ ẹ bá ń tẹ ohun ẹ̀ sí kágbọ́n tó sọ. Unfortunately, Levant has not lived up to expectation, and we even had to intervene and beg the governor of Edo State to please get the worst sections of that route. We divided the worst sections into two and said Levant concentrate on this section, while the governor of Edo State intervened. I think it's about 23 kilometers for 35 billion. And that section the governor of Edo State intervened is ongoing on very well. But Levant has since left site. We gave them series of warning letters. We also gave them the last termination notice. And when a termination notice is given to you, it is for you within 14 days to go back to site and begin to do those things you were not doing. This time is for them to remobilize the site and for them to work. But they did not respond, but they wrote us a letter. We invited them for a discussion today. And today is the end of 14 days termination notice, and they refused to attend the meeting. I'm directing the PS to please invoke the APG, get the job properly terminated tomorrow, write them for joint measurement, write to the bank to request for repayment of the APG. ó dá ilé táwọn mi káre gbogbo rẹ̀ ńlẹ̀ lónìí báyìí ẹjọ́ sáré dé ìpínlẹ̀ Plateau níbi tá a ti gbọ́ tán sọ wípé àwọn EFCC ya bobẹ̀ wọ́n ní wọ́n sì arrest èèyàn 15 àti ẹni tó jẹ́ ex Plateau lawmaker tó jẹ́ speaker wọn ṣùgbọ́n bí wọ́n ṣe wá arrest wọn tán wọ́n ní wọ́n bá kùrùkẹrẹ nínú àkáǹtì wọn wọ́n ní wọ́n ń lọ́ndà owó ní ẹgbẹ́ PDP bá ní irọ́ ni wọ́n ń win chọ́ǹtì àwọn ni kí wọ́n fẹ́ fi EFCC witch hunt àwọn. wọ́n ní the People's Democratic Party and all the Progressive Congress in Plateau State on Thursday wọ́n bẹ̀rẹ̀ sí ní ju kò bá kún gbé ọ̀rọ̀ síra wọn lẹ́yìn ìgbà tí EFCC tí wọ́n arrest èèyàn 15 including the ex-speaker bí ìgbà tí kí ọba sákàn ṣe kó kúrò nílé ìgbìmọ̀ asòfin lẹ́kọ̀ọ́ kí EFCC wá rè gbé ex-speaker náà gbé ìwọ́n ní ọwọ́ wọn ò mọ́ o ṣùgbọ́n PDP sọ pé wọ́n ń win chọ́ǹtì àwọn ni o torí APC ló wà lórí oyè ní ìsìn ọ̀hún lágbára wà. gẹ́gẹ́ bí n tá à ń gbọ́ wọn ní former legislator àti àwọn míì tán pé 15. gbogbo àwọn wọ̀nyí ni wọ́n ti kó báyìí o lọ sí Àbújá wípé ẹ wá rè ìjẹ́jọ́ mo ní kí wá ní ti PDP tán pariwo pé ṣe bí wọ́n fẹ̀sùn kàn wọ́n ni tọ́wọ́ wọn bá sì mọ̀ kò ní sí pọ́blẹ́mù London ti pọ̀ jù wọ́n kàn lọ́ndà owó sí ní àní rí jù báyìí lọ nínú abala àti sánáwọlé tòní ní pápápá ẹjẹ́ àwa pé ẹ̀yin ní kẹ́ẹ̀pá yá èmi àti ẹ̀ǹjà o èmi àti ẹ̀ǹjà ẹ̀ ní pé ó dà yá wá dára lóhùn wá because of our people ni o orí àmọ́ sí bọ́ sọ̀rọ̀ o náà wọ́n ń gún èjìká èmi àyà wọ́n wọ̀ ní òun gbèjẹ́ olódó dẹ́ ó strange sí mi sá
ó dáa ẹ̀yin olólùfẹ́ wa á pàdé wájú. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ tòǹdó tàkùrẹ́ tèkìtì tí gbogbo everywhere mo fi tèkótèkó kẹ́ ẹ̀ mọ́ bínú tíjẹ̀bù tẹ̀gbàtẹ̀gbà mo fi kí gbogbo ẹ̀yin olólùfẹ́ káàbọ̀ sínú abala ẹ̀yin olólùfẹ́ wa náà ni o. Ìyá wa Tinú Ọláfùsì wọn ní Ọ̀gbẹ́ni Bobby, you are so talented in every way. I give it to you more wisdom, my brother. Wọ́n tẹ love sí wa rẹpẹtẹ o, èmi náà tẹ love sí wọn padà. Ọlọ́run ni o, Ọlọ́run náà ló fún wa ń tálẹ́ǹtì. Wọ́n wá gbà wá láàyè ká lò náà. Tó sì tún wá jù wá sáàárín àwọn tó mọ iyì tálẹ́ǹtì. Ọlọ́run ló ní gbogbo déédéé. Ẹ jẹ́ àdọ́dọ̀ bá mi Ọmọ́táyọ̀ Akínúsì. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, inú máa bí àwọn ọ̀tá Natasha kú ní ìjọba Nàìjíríà kò ní làákàyè rárá, bẹ́ẹ̀ ni wọn kò ní inú wọn ò ní rònú. Ó dáa, obìnrin yẹn ti sọ̀rọ̀ tán o, ọlọ́pàá onírọ́. Mọ́ mi mo ti lọ́lá kọ́ ọmọláfẹ́ wọn ní Ọ̀gbẹ́ni Apostoli Bobby àti àyà ọmọ wòlíì. Ìwọ àti àyà ti sọ àsọtẹ́lẹ̀ pé ó ṣeé ṣe kí wọ́n tún Kanu sílẹ̀. Mo kí gbogbo àwọn tí ó ń ṣe akitiyan Yorùbá mẹ́gàrà lé o, ẹ kú iṣẹ́ takuntakun náà o. Ní agbára Olódùmarè ẹ ò ní ṣe lásán o. Òmìnira Yorùbá á ṣe ojú gbogbo wa láìpẹ́ o. Wọ́n thumb up sí àwọn gbàdúrà sí àmì o, mo ṣàdúrà sí gbogbo àdúrà yín. Bẹ́ẹ̀ náà ni àti Janet Ayọ̀dẹ̀ mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby tó gbáskì mo wà kàndán bí ọ̀rọ̀ bá mi Báyọ̀ Akíngbàlà. Wọ́n ní rádaràda àwọn ènìyàn Nàìjíríà ti súwá o, wọ́n fi ẹ̀tẹ̀ sílẹ̀ wọn palàpalàpà pé alàpàlàpà ló wúlò fún wọn. Gbogbo àgbáyé ló ń wò wá, ẹni rere ti tán ní ìlú yẹn, ìwọ̀nba ó kù wọ́nba díẹ̀ kékeré péréte. Mọ́ mi mo ti lọ́lá kọ́mọláfẹ́ tún dẹ́bùrú mi ń bì ní. Ó dá ẹja kà wọ́n ní ìbá òtítọ́ ànílòótọ́ pásítọ̀ àti àríran ni ìwọ àti àyà o. Ó fún mi ní oyè akọ̀wé nínú ìpàdé ọlọ́mọ ìlú yìí bíi pé o mọ̀ pé oṣù tí ó ń bọ̀ ní ó pé ọdún 13 tí mo fẹ̀yìntì ní iṣẹ́ olùkọ́ láì gba owó ìfẹ̀yìntì ní Nàìjíríà. Ẹ̀yin lẹ pè mí lọ́jọ́ tí tẹ́ sọ fún mi, àbí kí iṣẹ́ yín àbẹ́lòmíì ni. Ìró tí ẹ pọ̀ tán fún lówó fẹ̀yìntì. Wọ́n nípa tí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀mí tó ti sọnù ní Benue pé inú ìjọba dùn sí ogunlọ́gọ̀ ẹ̀mí tí ó sọnù. Ẹ bẹ̀rù Ọlọ́run o. Mọ́ mi wọ́n fún yín lówó fẹ̀yìntì lẹ́yìn ọdún mélòó lẹ pé náà? Ọdún 13 ìjọba Nàìjíríà. Mọ́ mi kan náà pè mí pé l'Ọ̀ṣun State àwọn ò gbowó fẹ̀yìntì. Wọ́n ń fowó àwọn èèyàn, wọ́n ń fojú àwọn èèyàn, wọ́n fi ń gbolẹ̀ gan o. Pàápàá jùlọ àwọn tó ti ṣiṣẹ́ fẹ̀yìntì. Orí bẹ́ẹ̀ ló òyìnbó. Ìjọba wo ni ẹ bá ti dárúkọ ìjọba tẹ́sí àbí ìjọba àpapọ̀ ni? Àmọ́ retí bẹ́ẹ̀ náà ni àtìmẹ́gọ́lá wọ́n ní ebi ń paráàlú, àwọn olóṣèlú ń kọ́ ilé mọ́ ilé, bẹ́ẹ̀ ni wọ́n ń ralẹ̀ mọ́lẹ̀, wọ́n ń ra mọ́tò bẹ̀m̀bẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ará ibi ń pa ènìyàn bí ẹni pa ẹran. Ó ga ọ̀, wọ́n fi pa wọ́n, wọ́n tó wá ń pa wọ́n, àwọn tó fi pa náà ń pa. Yorùbá nation no going back. Aláwọn náà máa gbèjà ara wọn. Mọ́rà ló bá ti dìde ó sẹ́ni tó lè gbèjà wọn, ìwọ̀nba làá lè ṣe ń bẹ̀. Wọ́n sì tún bú àwa tá à ń ṣe wọ̀nba. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, lára àwọn tí mò ń béèrè lánàá mo ti gbúrò wọn. Mọ́wọ́ wá at Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyẹ́ kú àfiyèsí àwọn tí ẹ kò rí déédéé nínú ìpàdé ọlọ́mọ ìlú o. Àdán mi kúkú doríkodò ń wò sí ẹyẹ ni lójoojúmọ́ ni mo kúkú ń gbọ́ ìròyìn ọlọ́mọ ìlú, ṣùgbọ́n inú mi kò dùn sí àwọn ìpànìyàn àti bí àwọn ìka ènìyàn ṣe ń fi ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ṣòfò tí kò sì sí ọ̀nà àbáyọ, kò sólúgbèjà. Ó ga owó ẹ bá mi kí àyà dáadáa. Love from Mama Dollar. Wọ́n tẹ love sí ọkàn mi ṣe balẹ̀ ni. Ó kó màmá mi Mosúnmọ́lá, olíwo tèmi nìkan. Ó kó bàbá mi náà orúkọ wọn ìsáàsápá mi lórí, wọ́n máa ń fi mí pa báyìí. USA náà wà. Bẹ́ẹ̀ náà ni at Ọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ó lè gbogbo àwọn ará bí wọ̀nyí. Wọ́n fẹ́ fi ilé kíkọ́ fún INEC kó òbítíbitì owó jẹ ní, bẹ́ẹ̀ ni kì í sowó nìkan, wọ́n fẹ́ fi kóbò náà jẹ torí tá lọ gá INEC ó ṣe kinní fún tó bá di Ọlọ́run wo gbogbo àwọn òjẹ̀lú Nàìjíríà wọ̀nyí, ìwò burúkú ní sì ń wò wọ́n. Mọ́ mi sọlọ́dún mọ́sù wọn ní ẹ̀ka alẹ́ owó ilé akú Àlàmísì tó ní Jímọ̀ tó bá máa dára ọjọ́ Àlàmísì láti mọ̀ no dull moment with Ọ̀gbẹ́ni Bobby àtàyà wọn tẹ lọ́ọ̀fù sí àwọ̀. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìròyìn ìtàná ìgún lóòótọ́ ṣùgbọ́n síbẹ̀ náà no dull moment. Àwa bá ṣe fọ̀bẹ bù díẹ̀ kó mọ́ gùn jù, ẹ mọ̀ jẹ́ káà náà mọ́
ká mọ́ ṣàṣejù. ẹ jẹ́ wá dọ́dọ̀ ọmọ mi Lina Oyenobi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun. Sunday Igboho is the next person to be freed ní agbára Ọlọ́run. DFW Texas ní DFW wà ó dá ẹ ṣeun yọ̀dà fún yín ogun Texas ńkọ́ o. ó wá kù sọ́wọ́ àwa ọmọ Yorùbá ó kù sọ́wọ́ lọ́ọ̀yà àwọn náà kàn náà dìde ó kù sí ọwọ́ àwa ọmọ Yorùbá ó kù sí ẹ wò bí wọ́n ṣe gbárùkù ti Kánú wọ́n sì àwọn ẹ̀sùn kan sì wà tán sí ń ká sí létí o pẹ̀lú wọ́n sọ pé no case submission ṣùgbọ́n àwọn tiẹ̀ dúró tì í sẹ́nítọ̀ wà nù wọn gómìnà wà nù wọn àwọn àgbààgbà wọn ọba àwọn igwe wọn fọ̀rọ̀ ẹ̀ ṣeré. ṣùgbọ́n tẹ̀mí mọ̀ ní wípé ìjọba ò lọ́pṣọ̀n o àwọn ò sí nǹkan kan tó máa fi di Sunday Igboho mú wọ́n fi Ganu lẹ̀ wọ́n fi Bádéjó wọ́n fi ilẹ̀ ti Fúlàní wọ́n wà ní Sunday Igboho náà fẹ́ dìmú àwọn irọ́ àwọn gan ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀ wọn ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀. àìmọye àwọn ọmọ Fúlàní ọmọ Ìgbò ló sì pariwo nígbà yẹn pé wọ́n mọ̀ wípé Sunday Igboho pé ẹ̀yìn òdì wọ́n tì wọ́n mẹ́yìn òdì ni o bàbá yẹn ló ṣẹ̀ jáde wá sọ ọ̀pọ̀lọpọ̀ wa gan ò mọ̀ o ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀ o nígbà táwọn Fúlàní àtàwọn ọmọ Ìgbò ń pariwo wípé wọ́n bẹ̀rẹ̀ mú Sunday Igboho náà ni wọ́n bẹ̀rẹ̀ ṣe ìgbà yẹn bàbá yẹn tó jáde wá sọ wípé ṣé ẹ rò pé wọ́n fáwọn free movement láti wọlé ni. mọ́ mi sọlọ́ọ̀dù mọ́sọ ẹ̀mọ́ bínú jàre wọ́n ní mo gbà bẹ́ẹ̀ o kí gbogbo wa di darandaran jàre àbí ká lè mọ̀ sí kíni kẹ́bọ̀dì mọ́ gbé ká mọ́ gbé ní tútù ń gbò jẹ́ pé ọmọ aráàlú ò ní kò lórí ọ̀fẹ́ wọn ní ẹ̀tọ́ láti dìfẹ́ǹdì ara wọn ṣùgbọ́n Fúlàní lẹ́tọ̀ọ́ àti dìfẹ́ǹdì ara wọn àbí yóò tó yé owó wọn tẹ̀síwájú wọn ní òkè o ibà ọ̀pá kọ́kọ́ àwọn òpèké sísí màmá yọ̀dà fún yẹn ti fi àwa ṣe àwa dé àwa dé mo tún ti forin sí ayé mi o wọ́n ní senior girls mo ti kọ́ the right way o bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ sì wọ́n kọ́nu wọ́n ti bú sẹ́rìn rí ibi tìmí sí o ẹ̀rọ ogun ẹ̀ ṣe bẹ́ẹ̀ náà ni wọ́n ní Nàìjíríà ti di ìlú alátẹ̀wọ́ o bó mẹ́kì sẹ́ǹsì bí ò mẹ́kì sẹ́ǹsì àtẹ̀wọ́ ìsọnù sáà ni ò sí ọ àwa náà ṣe sí ọ wọn àwọn alátẹ̀wọ́ ọ̀sọ̀nù kan jìjàgbara kan gbara wọn lẹ̀ wọ́n ń rí pàtẹ́wọ́ fún àwọn aninilára wọn. mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní ọlọ́pàá olórí ibú olè ní state police ní àwọn òyìnbó gbé kalẹ̀ fún wa nígbà tí a gba òmìnira ṣé pé àwọn náà sí ọ̀pá parada rẹ̀ tán gbé lọ federal àti pé ṣe mọ̀ pé nígbà yẹn regional ni government òun náà làwọn kìíníjókòó tí àwọn Afẹ́nifẹ́re at Tito Peki wọ́n ní àbí Tito Peki yẹn fi àmì lé dáadáa wọ́n ní some people are employed for that clapping anytime president is vomiting ìyẹn ni pé tán bí ìbíkúbi lẹ́nu from his mouth they are working for their pay wọ́n san owó iṣẹ́ wọn fún wọn ni owó iṣẹ́ wọn náà ń ṣiṣẹ́ fún àwọn alátẹ̀wọ́ ọ̀ràn. a ti dé ọ̀dọ̀ mọ́mí àrin àdé wọ́n ní hello Mr. Bobby how are you mọ́mí o wọ́n ní greetings from the head of department on this platform yọ̀dà fún HOD wa náà sọ̀rọ̀ Senator Ali Ndume was educated in the United States so he knew exactly what he was saying. It seems the minister may have misinformed the public which likely prompted Ali to refer to him as the minister for misinformation. ẹ kú iṣẹ́ o mọ́mí yọ̀dà fún HOD wa nù o ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn àwọn nídìí àtẹ́wọ́ ju àtẹ́wọ́ ọ̀sọ́nu táwọn ẹ̀tàn lè pa fún Tinubu lọ. ìyàwó àdọ̀ká àzọ́dọ̀ olúwa tún mi ṣe ẹni tó bá dúró tolúwa lolúwa yóò tún ṣe o a ó tún agbára wa ṣe tó ti ń kọrin. wọ́n ní àdéhùn tó wà láàrin Tinubu àti Fúlàní Kabas kò lè jẹ́ kí wọ́n ní state ọlọ́pàá fíjìláńtẹ́ ìtànjẹ ni àwọn olóṣèlú máa tàn wọ́n títí di 2027 bẹ́ẹ̀ ni ẹ rí bánà tá a mú alánà bí Buhari àti Professor Ọ̀ṣínbàjò náà wọ́n ti tan àwọn ọmọ Nàìjíríà nù wípé àwọn ò fún wọn ná 24/7 ṣùgbọ́n Ọlọ́run máa gba Odùduwà nation fún wa kó tó di 2027 láṣẹ Èdùmàrè àmín lórúkọ Jésù mùsílẹ̀ mẹ́ta from Providence Rhode Island. wọ́n ń tàn wọ́n jẹ ni ṣé rí ọ̀pọ̀lọpọ̀ gbàgán àwọn ọmọ ẹ̀yìn ló níṣòro Nàìjíríà jàre. mọ́ mi rí Scott ẹ̀yin ní Adigun yọ̀ọ̀dà fún yín o kánimọ̀ mórí kìyìn ni wọ́n mọ̀ kìyìn lọ ni. wọ́n ní ibà Paul cheese wọ́n ní the commissioner for police ẹ lọ́rọ̀ lẹ́nu oníjẹkújẹ ní gbogbo yín àtúbọ̀tán ẹ̀yin ọlọ́pàá kì í dára gbogbo àná la máa ń wòran àwọn ọjọ́ òní kan nù wọ́n sì yà wèrè lójú yín ní state police yóò ṣe ṣẹlẹ̀ orí mẹ̀kúnnù kò ní jẹ́ kí ẹ sọnù sígbó yóò wọ́n sọnù sígbó pìtìpìtì máa padà báyìí pìtìpìtì mọ́ mi rí Scott Adigun
slang lemon sọ yìí wọ́n ní pìtìpìtì jẹ́ ń tún sọ pìtìpìtì máa padà báyìí ni ẹ̀mọ́ ṣàlà kùndùsù yìí bàbá mi love yìí plenty èmi gan love yìí gan bẹ́ẹ̀ náà ni wọ́n kó nǹkan panumọ́rọ́gẹ̀dẹ̀ náà o salam peace ló ń jẹ́ bẹ́ẹ̀ ó dá ibà pìtìpìtì yìí náà ní o ẹjẹ́ àrọ́dọ̀ mọ́ mi Debbie Adéwọlé good evening precious ob you're precious to me too ọlọ́run you are a natural you are a natural a natural wow ẹ fi Yorùbá sísọ àti kíkà Wùmí I love your style and system wow my style I love èmi tí mo ní style nǹkan you don't love me wọ́n ní very detailed funny and interesting ẹ ṣe púpọ̀ wọ́n tẹ love rẹpẹtẹ àwọn love me Yèyé Ọba Debbie precious Yèyé Ọba Debbie bẹ́ẹ̀ náà ni mọ́mi Olúfúnkẹ́ Fájimolú wọ́n ní Bobby àwọn ọba Kwara ní òun àrán ara wọn tó sì wà nílé ni ó ń sọ̀rọ̀ yẹn o ibo làwọn yòókù lọ àwọn kan ti sá lọ ọba fi orí àpèrè lé wọ́n ti sá lè kó Ìbàdàn Tinubu pè fún forest guard ọba já àwọn rí nǹkan o tàbá àti ìrí nǹkan ni kí n sọ bẹ́ẹ̀ náà ni mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní ìran Fúlàní ló bà Nàìjíríà jẹ́ wọ́n ṣe lè pín Ìlọrin Kogi mọ́ ilẹ̀ Haúsá bẹ́ẹ̀ ni ilẹ̀ Ìgbò náà tí wọ́n pín wọn mọ́ ilẹ̀ Haúsá mọ́mí Riscott àtúnpàdé wọ́n ní wọ́n máa ṣe o ẹ wá dá patí sílẹ̀ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó sọnù ẹ ti gbàgbé àti sùn ti yín orí gbogbo wọn ó ṣe ìdájọ́ kíkorò fún yín tọmọtọmọ àmì salam gbogbo ilé wọn tẹ lọ́ọ̀bù sí à ó fẹ́ kọ́ lẹ́nu bẹ̀rù. mọ́ọ̀mí Ọlápẹ́jú àṣà ìwọ́n ní Ọ̀gbẹ́ni Bobby oníròyìn àlàáfíà fún gbogbo àwọn ọmọ Yorùbá àtàtà Ọlọ́run lójú orí bẹ́ẹ̀ o ló fà àlàáfíà kún ẹ jọ kó yé mi mọ́ o ẹ ṣe àwò ṣé wọ́n ń ṣe òkú àwọn tó kú ni àbí kí ló dé tí wọ́n dá patí sílẹ̀ fún ààrẹ Tinubu wípé ó wá kí àwọn ará Benue fún àwọn tí wọ́n sọ ẹ̀mí wọn nù ọ̀rọ̀ Nàìjíríà ti tó kí àwọn àgbáyé bá wa dá sí o what a love sí wa Yorùbá nation no going back from Chicago kò yí àwa náà wọ́n yẹn kúkú fìyẹn ṣe tòkú wọ́n fi àṣekágbá tòkú àwọn tó kú wípé kàn mọ̀ jẹ́ pàtí wọn lọ torí kò yé mi dòní a sì tún rí kíní bánà pàtí wọn ń bẹ̀ mo ní bánà pàtí bẹ́ẹ̀ náà ni ọ̀rẹ́ mi ẹ̀gbọ́n mi bàbá mi dáadáa all star wọ́n ní I swear wọ́n náà lérí mọ́ mi no one can beg me kò sẹ́ni tó lè bẹ̀ àwọn except my daddy and mommy ṣùgbọ́n unfortunately both are gone beyond you can't bribe me get your lawyer ready to meet my lawyer comrade Falana òun lè fẹ́ rán sí mi on Monday at Federal High Court in Lagos for failure àwọn ọmọ mi ti serious wọ́n ní ta ló fẹ́ pè ní lẹ́jọ́ ẹ̀ wọ́n mọ̀ ń ṣe ni to mention one of the names suggested ìpàdé ọlọ́mọ ìlú bẹ́ẹ̀ ni o àwọn náà fún ìpàdé ọlọ́mọ ìlú ló kọ́ o mo sì dárúkọ yín o ṣùgbọ́n all star gangan ká ní mo morúkọ yín gangan ni mo fi all star sí nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ti bàbá wa Yusuf the first orin Dàdàkúàdà tá a kọ́kọ́ àbí kì í ṣe Dàdàkúàdà ni bàbá wa ń kọ ni bàbá wa Yusufu olóyè tí mo fún yín mo ti gbàgbé iṣẹ́ yìí la kọ́kọ́ fún ní akọ̀wé ọ̀sítà làkọ̀wé ẹgbẹ́ wa nínú ìpàdé ọlọ́mọlú àwọn náà sọ lórúkọ ọlọ́mọ orílẹ̀ látọ̀ orí ọlọ́mọlú wọ́n sọ di ìròyìn ọlọ́mọ orílẹ̀-èdè wọ́n wá tẹ̀síwájú wọn ní ọba Benue wọ́n ní eré làwọn ń ṣe àwa náà mọ̀ torí eré là ń fọ́ máa yòó ṣe wọ́n ní ọba Benue is only king worthy to be called first class the first king to present mind of 200 million Nigeria minutes your best friend from Florida wọ́n ìṣọ̀rẹ́ mi o bọ̀dá mi ni o bàbá mi ni o wọ́n kàn yàn mí lọ́rẹ̀ẹ́ ni o ẹ rí wípé ó ṣe déédéé ọmọdé tó bá mọwọ́ wẹ̀ yóò bá gbà jẹun. mọ́ mi at Nix Elegance wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi mọ́ mi tèmi lẹ́yìn náà wọ́n ní ẹ̀rù tó ń ba àwọn ọ̀gá ọlọ́pàá yìí kì í ṣe ti àwọn olóṣèlú irọ́ pọ́nbélé ni o ẹ̀rù ara wọn ló ń bà wọ́n èèyàn sì mọ́ bẹ̀rù ara rẹ̀ mo rọ́mọ kan tó lóun ò bẹ̀rù èèyàn kankan ó lóun ò bẹ̀rù àwọn ọlọ́pàá ó láàmì nìkan ló ń bẹ̀rù ọmọ kékeré báyìí ti rí fídíò yẹn rí torí mo bẹ̀rù ọlọ́pàá ọmọ Ìlọrin ni àmì ni mo bẹ̀rù ọlọ́pàá wọ́n gbéná kojú ọlọ́pàá mo bẹ̀rù àmì o mo sì tún bẹ̀rù ara mi mo bú sẹ́rìn wọ́n lẹ́rù ara wọn nọ́mbà ṣé ẹ mọ̀ pé tí ọlọ́pàá ìpínlẹ̀ bá wà ó ní ìpínlẹ̀ ni ó mọ̀ sanwó wọn ó sì ṣeé ṣe kí wọ́n ṣiṣẹ́ dáadáa yàtọ̀ sí ọlọ́pàá ìjọba àpapọ̀ ibẹ̀ ni àṣírí wọn ó ti tú fún gbogbo àbọ̀dè tí wọ́n ń gbà ẹ wá jẹ́ ká bí olódòdẹ ta ni ọ̀gá ọlọ́pàá ta ni ọ̀gá ọlọ́pàá ni àbí ìjọba go on son my dear mo ń go on son wọn mi ò yọ̀ dáa fún yín ẹ wò gbogbo
discouragement tí CPA Èkó tó ń kalẹ̀ lánàá yẹn káti ẹ̀ wá níbọn ṣe ka gbogbo discouragement ilẹ̀ wọ́n tún wá mẹ́nu bà encouragement ìbàdá. Mommy, my mother, Tina Parker, what did Senator Natasha do for them to be asking for 50 million naira bail? This is unlawful. The first step towards lawlessness is the breakdown of the justice system. There is no law in Nigeria. Sunday Igboho is also a victim of lawlessness. Bobby, what a love, some fascinating news. Thanks. Love alárànbarà mi náà ni o. Bẹ́ẹ̀ náà na bá ń kó flower lé. Wọ́n ju kíìsì lé mẹ́rin náà ní flower yẹn ó ní ìtumọ̀ sí mi. At Mami, wọ́n ní ìbá múlùdùn, this is our most melodious song yo. Abẹ́rẹ́ Ọ̀gbẹ́ni Bobby, Sa ni captain ẹgbẹ́ wa, Àyà ni vice captain ẹgbẹ́ wa. Ẹ má jẹ́ kí captain gangan bínú Captain Adésanya. Wọ́n ní Ọlọ́run á máa fi adùn sínú agboolé aláyọ̀ wa. Nígbà gbogbo àmì ò àdúrà náà gbà ó, a kò ní rí kíkan láíláí àmì o, àmì ẹ̀ pọ̀ Jésù Olúwa wa, àmín. Mọ́mí Dorcas Kazeem wọ́n ní ó Bobby ẹ kú iṣẹ́ ọlọ́mọ ìlú dáradára tó ń ṣe yìí o, Ọlọ́run á wà pẹ̀lú yín o, àmì ọmọ Oòduà iléyá o, ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá, ire o, wọ́n fi love wọ́n fi ṣe òǹtẹ̀ rẹ̀. Àtọ̀lágúnjú Afọláṣadé Deborah mọ́mí ní ẹ̀ka alẹ́sà ìbàlẹ̀ jẹ́lì ẹ kú iṣẹ́ takuntakun sà àyà ń kọ́ àyà wà mọ́ èmi náà kí yín dáadáa mọ́mí mi. Wọ́n fi lọ́ọ̀bù àti nǹkan panu ránṣẹ́ sí at Délé Ayẹni bá mi dáadáa wọ́n ní may God heal our wounds as the people in Nigeria. Ours is a country where the educated ones turn the law upside down to favour their kind. Moving this way is an automatic blockage to progress. No justice, no progress. We need to wake up. Wọ́n ní ká jí ká mọ́ sùn. Àti ìyá mi Fásà Garba wọ́n ní mo kí ọ Ọ̀gbẹ́ni Bobby o àti gbogbo ìdílé aláyọ̀ yìí o, Ọlọ́run á túbọ̀ máa bá wa ṣe àmì o. Mo gbóríyìn fún Ndúmẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ààbò tí ó máa ń tẹnu mọ́ yìí. Ó yẹ kí ìjọba náà túbọ̀ múra sí i nítorí a kò tí ì mọ gbogbo ìpínlẹ̀ tí àwọn darandaran yìí sì tún fẹ́ wọ̀ àbí tán ti bẹ̀rẹ̀ iṣẹ́. Yorùbá Nation kí Ọlọ́run jẹ́ kí ó tètè wá sí ìmúṣẹ. Love from Chicago. Àmì àṣẹ Ìdùmarè. Bá mi Martin Adébọ̀wálé ẹmọ ṣeun mi àná àyà náà dúpẹ́dúpẹ́ o. Obi wọ́n ní ibà olóhùn iyọ̀. Ẹ̀ṣẹ̀ a gbọ́dọ̀ spray yín fún orin tó dùn. Ṣé náírà lẹ fẹ́ tàbí rúbà? Rúbà ni o, kí ni jẹ́ náírà bíi tìbú. Rúbà ni o bá mi. Ẹ ṣeun ṣe mo rí sọ̀wédowó YouTube tẹ fún wa. Ẹ ṣeun yọ̀ọ̀dà fẹ́ tí náwó rẹ̀ di. Mo sì dúpẹ́ lọ́wọ́ àwọn tán nára náà tán ná àsìkò. Bẹ́ẹ̀ náà ni bá mi at Olarab Money we really tired of them. Why clapping turned to celebration in all of mumu them needed to bú sẹ́kún àwọn wèrè leaders. Ẹ kú ètò jọ inú ti bí wọn. Ta nínú ní ibi tó bá rí gbogbo rádaràdà tí ń ṣẹlẹ̀ Nàìjíríà. At Mojirola Adémọ́lá wọ́n ní ẹ kú iṣẹ́ ìlú Ọ̀gbẹ́ni Bobby àti àyà owó ilé mo kí yín o, wọ́n kí wa o, àwa náà kí yín o. Wọ́n ní nípa nǹkan tí ọba Òmùaran sọ yẹn kí gbogbo yín ẹ bá Ààrẹ Tinubu sọ̀rọ̀ kí ọmọ Adéyẹmọ padà sílùú tí ó bá jẹ́ Ìgbòho wà ní ìlú wọn bí Fúlàní dá o, wọn bí mẹ́tàlá wọn dá pọ́nrípọ́n gbá baba ńlá wọn bí wọ́n dá. Àmọ́ ẹ kọbi ara sí ọ̀rọ̀ ọmọ Adéyẹmí ẹ̀yin ọba ẹ ṣe àtúnṣe kó tó pẹ́ jù ẹ fi wọ́n lẹ̀. Wọ́n rò pé Lamentations ló lè ṣe nínú ìwé Lamentations. Ọ̀gbẹ́ni Bobby Oòduà àgbẹ̀yìn kò ní gbé ọ̀dàlẹ̀ àṣẹ o, ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ó nìkan ṣoṣo ní ọ̀nà àbáyọ. Wọ́n tẹ love sí àwọn fi nǹkan pàánù sí. Ire o, ire kó máa bá yín àti ìdílé yín. As Michael Junior wọ́n ní èmi ni Tóyìn Michael also known as Hallelujah láti Sùúrùlérè. Gbogbo èèyàn tí ẹ mọ̀ èèyàn gbogbo aláti mọ̀ yín lórí ìkànnì. Wọ́n ní ìbá gbọ́mọ̀ bí wọ́n ẹsẹ̀ bàbá Tinubu kò dára rárá. Obìnrin mo mọ̀ rò pé wọ́n ní ẹsẹ̀ rẹ̀ ò dáa bóyá tán bá ṣe fẹ́yàwó. Ọkùnrin mọ̀ ní bàbá Tinubu. Wọ́n lẹ́sẹ̀ wọn ò dáa sí ẹ̀yin náà lérò wípé wọ́n lọ sí Benue lọ bá wọn kẹ́dùn àwọn tó kú rárá. Pátì ni bàbá Tinubu lọ ṣe wọ́n dẹ̀ lọ kàmpéènì fún APC 2027 ó jọ bẹ́ẹ̀ o. At Adesola Ìbíkúnlé wọ́n ní ibà àrídùnnú wọ́n tẹ love rẹpẹtẹ inú yín dùn àbí kò ní bàjẹ́ èmi náà rí yín inú mi dùn. Wọ́n ní Yorùbá Nation no going back from Rhode Island wọ́n jó wọn kó nǹkan panu lé.
Mọ́ọ̀mí Motolani Martins wọ́n ní ẹkú iṣẹ́ takuntakun ọ̀gá Bobby o wọ́n tẹ love sí a ti ń yí rodorodo wọ́n ní Ọlọ́run yóò máa kún yín lọ́wọ́ ní gbogbo ọ̀nà àmì o Kwara South ní ọba yẹn ti wá o Olúpọ̀ of Àjàṣẹ́ Ìpò ṣé mo gbà sá. Mọ́ọ̀mí ní Ìjẹ̀ṣà ìyá mi Elizabeth Oyeniya wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìrẹ́à ìkà pátápátá ní Tinubu kò ní àǹkórí lórí rárá ẹ̀jẹ̀ àwọn ènìyàn kò jọ wọ́n lójú wọ́n ti wo májẹ̀mú ọ̀dájú Natasha máa borí ní agbára Ọlọ́run bí irọ́ bá lọ ní 20 ọdún ọjọ́ kan ní òtítọ́ máa bá wọ́n tẹ lọ́ọ̀sì from Texas wọ́n kó nǹkan panulẹ̀ àwọn tó ti ń yí Natasha káyì wọ́n fẹ́ gbà kírọ́ lọ 20 ọdún o wọ́n ń lé irọ́ mú lẹ́sẹ̀ kan náà ní o kójú tètè ti irọ́. Mọ́mí Grace Olùṣòótọ́ wọ́n ní Natasha láti mú ẹ̀rí tó tó ẹ̀rí lọ sílé ẹjọ́ o nígbà tí kò ní fẹ́ kí ojú ti àwa tí a jẹ́ gẹ́gẹ́ bí aládùúrótì rẹ̀ káàkiri àgbáyé ó ní láti mú ẹ̀rí tó tó ẹ̀rí jáde ní o àbí o ó tó bẹ́ẹ̀ kó mẹ́rin jáde o. Mọ́mí Hamidat Okoro wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby carry go we're ready for 4 hours program we're with you amen. 4 hours ibo 2 hours ń gan ó ń ké mi gan lára ẹ mọ̀jà fàgùn jù lóòótọ́ is not a dulling moment iṣẹ́ akọ náà ní fẹ́mi náà ṣùgbọ́n tàná yẹn mo kìlọ̀ o wípé yóò gùn o kò sì sọ 2 hours 40 something minutes ni mo tún gbé sáré gan ni mo kìlọ̀ ń tàná yẹn ṣùgbọ́n àníjó tiẹ̀ débẹ̀ mọ́ bẹ́ẹ̀ náà ni at Lawrence Ọ̀dẹ́jọbí wọ́n ní Benue governor is a disgrace to Christendom by hosting the president who is on condolence visit to the state with a conference party. This is a shame. Ẹni tó yẹ kán tẹ́ nílẹ̀ tàbí kán gbága funfun lásán kò tí ẹ yẹ kán jẹun bẹ̀. Ẹ jẹ́ àdọ́dọ̀ bá mi Emmanuel Adéoyè tó ti wá wọn ní Ọ̀gbẹ́ni Bobby kíní dé Ẹ̀gbá ló máa ń sọ kíní dé àbíjẹ́bù náà máa ń sọ. Gómìnà yẹn kó lọ́ọ́ fi owó yẹn tọ́jú mẹ̀kúnnù ní state yẹn wọ́n tẹ love sí a àti nǹkan panu fún àyà àti gbogbo ilé. Olúrẹ̀mí Abíóyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby you're doing a great job more strength to you in Jesus name amen capital amen you always make me happy every day Ọlọ́run a máa kún yín lọ́wọ́ ṣiṣẹ́ àmì o wow you make me happy too with this comment Yorùbá nation no going back wow mo ṣe ń rẹ́rìn bí ọmọdé wọ́n tẹ love sí a. Bá mi Báyọ̀ Akíngbàlà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tó dúró tán bẹ́ẹ̀ ni o wọ́n ní ẹ máa tẹ̀síwájú ògo Ọlọ́run yí yín po àmì o 210 trillion ta ní Nàìjíríà ṣe 24/7 electricity irọ́ ńlá supply lórí irọ́ Ọlọ́run agbèjà Natasha Yorùbá nation tètè máa bọ̀ o wọ́n tẹ love sí a o kan panu náà wà ń bẹ̀ wọ́n ní ká sùn láyọ̀ àtúnjí láyọ̀. Àtìmọ́dúró dolúwa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby irọ́ ni kò jẹ́ kí Nàìjíríà ní ojútùú mọ́ adájọ́ ọlọ́pàá sínéètì ká ní gbogbo wọn àwọn ni wọ́n ń fi ìyà jẹ mẹ̀kúnnù gbogbo wọn ni Ọlọ́run máa mú láṣẹ Ìdùmarè àmì o kíákíá ni kó mú wọn o. Mọ́ọ̀mí Mary Òdùnúyì wọ́n ní mo kí yín Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan o Mọ́ọ̀mí Mary tèmi nìkan wọ́n ní a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìtúsílẹ̀ Nnamdi Kanu a fẹ́ ìtúsílẹ̀ bàbá olóyè Ìgbòho a bá àwọn ará Benue kẹ́dùn gbogbo ẹ̀mí tí wọ́n dá légbodò may their soul rest in peace amen wọ́n tẹ love sí àti nǹkan panu Yorùbá nation no going back. Àtayọ̀lá Babátúndé wọ́n ní ẹjọ́ wẹ́ làmì lọ́yẹ̀ o ṣé Tinubu ń gbọ́ ohun tí bàbá yìí ń sọ sáà àbí báwo ni ṣé kìí ṣe pé ó ń tó ògbé sá ó jọ bí ẹni pé bàbá ń tó ògbé ṣùgbọ́n wọ́n lajú èèyàn lè mọ́ tó ògbé kó lajú orílẹ̀-èdè Yorùbá tiwa láíláí láṣẹ Ìdùmarè orílẹ̀-èdè Yorùbá tiwa láíláí ní kíákíá o. Ó rẹ̀ káàbọ̀ padà ó sáàyà ṣe yín dáadáa ẹ fẹ́ parí ìjà wa ó dáa bàbá ti dénú tí ń fàjà wa òun láà fi sẹ́yìn torí personal ni òun láà fi parí ìròyìn ẹ ń bá fẹ́ parí ìjà ẹ jẹ́ àjọ pàdé mẹ́ǹgbà náà torí ó bá di pé mi àti ẹjọ́ yín ó di kúrò lórí ètò kò ní í dá o. Alákọ̀ọ́kọ́ bẹ̀sẹ̀ ti bá pẹ́ ìjókòó déédéé ìjókòó dáadáa fi nǹkan panu sẹ́nu kẹ́ ẹ mọ́ fi ròyìn bíi pákó bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ wá nǹkan mímu sí kẹ́ ẹ mọ́ fi tì sọ́hún kẹ́ ẹ jókòó comfortably mi wá mọ́ gbé ndébẹ̀ gbogbo tá a ti mẹ́nu bá ibà ròyìn náà ní bá gbọ́n débẹ̀ ibà yẹn nànà èmi náà ní bá sáná wọlé ibà kanjọ́ abẹ́ǹkò ibà lọ tààràtààrà tọrọ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀ ibà ọ̀páka ọkọ̀ péke yín náà rí àwa ọ̀páka ọkọ̀ péke mú ní kẹ́ mọ́ personalize ẹ̀ bẹ́ẹ̀ náà ni èmi ní ipa ọ̀pàpà parada àyà parada ó dọ̀ ọ̀gá rẹ̀ parada ó dà yanu abala comment section abala ẹ̀yin olólùfẹ́ wa èmi náà ní ibà àlẹ́jẹ́lì ibà rìpọ̀tẹ́lì ogun tẹ́ ẹ bá gbọ́ lórí ètò rìpọ̀tẹ́lì àlẹ́jẹ́lì ni àwọn ọ̀tẹnu àbùkù báyàn kankan ibà kọ̀ǹfàmù ẹ̀
kó tó sẹ́ǹdì ẹ̀ ibà múlùdùn ibà fayọ̀ pọ́ọ̀tì ẹ̀ èmi náà ni ibà àkànjọ abẹ́ǹkó ibà gbé wọn débẹ̀ ibà sáná wọlé ibà ọlọ́run ní ibà tó ju gbogbo ibà lọ ẹ wá bá ń fòtélé kẹ́ ẹ bá ń stamp ẹ̀ kẹ́ ẹ ní ibà kéde fún Yorùbá Nation káfàtà alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ọ̀dọ̀ ọ̀gá ológun là ń lọ níbi tó ti ganu sí máìkì gbogbo àdéhùn gbogbo ìbéèrè táàrẹ bí wọn tán rojú ráàyè dáàrẹ lóhùn lánàá ní Benue àwọn ọmọ Nàìjíríà náà wá ń dá lóhùn báyìí bóyá wọ́n pín fọ́nrán rẹ̀ dọ̀dọ̀ ààrẹ torí àwọn ọmọ Nàìjíríà sọ kò bá kún bí ọ̀rọ̀ sí wọn pé ààrẹ ní kẹ́ ẹ dìde ẹ sì dìde wọ́n wá ń bí wípé kí ló dé tẹ́ ààrẹ ṣèyàn kí nìdí ẹ fún wọn kọ́mẹ́ǹtì ṣùgbọ́n nígbà táàrẹ ó fi sọ̀rọ̀ bò náà torí wọ́n mọ̀ pé tójú bá ti àwọn ọ̀gá ológun ń bẹ̀rù administration àwọn lójú tì bóyá torí ẹ̀ lààrẹ Tinubu ṣe yá ní wọ́n yà gba salutation wọn tó náà méjèèjì àtọ̀gọ́ ọlọ́pàá àtọ̀gọ́ ológun náà bẹ̀rẹ̀ lánàá ìbá dá kan dá ààrẹ lóhùn lánàá ṣùgbọ́n wọ́n ti wá dáhùn ní ìsinyìí wọn náà ààrẹ sí àwọn kan o fúnra wọn wọ́n fẹnu ara wọn sọ bẹ́ẹ̀ náà níbi tá ti ń sọ̀rọ̀ tó ti dùn wọn dáadáa torí ọ̀rọ̀ wọn gan fẹ́ mọ́ jọ preaching ẹ sì mọ̀ pé ìyàwó wọn náà bí ẹni pé pásítọ̀ ni wọ́n ní ṣọ́ọ̀ṣì winners kó tó di pé kinní kò ń bẹ̀ winners sì rinlẹ̀ ní Kaduna ọ̀pọ̀lọpọ̀ wọn tó jẹ́ Kristẹni ní Kaduna winners ní òkọlá wa sọ wọ́n sọ̀rọ̀ náà wípé ńgbà tí àwọn ológun wà lórí ìjọba pé àwọn ọmọ Nàìjíríà wọ́n ní discipline wọ́n máa gbọ́ràn wọ́n bàjẹ́ báyìí pé ṣùgbọ́n wọ́n ti wá bàjẹ́ kọ́ọ̀tì ìjọba alágbádá làwọn èèyàn bá ní lẹ́nu yín ọ̀rọ̀ kékeré kọ́ lẹ sọ yìí o táwọn èèyàn bá bá yín fẹ́ lójú mo ní ẹ̀wọ̀n fẹ́ lójú kọjá bó ti yẹ mo ní ọ̀rọ̀ tán sọ náà àwọn ló yé ẹjẹ́ àjọ gbọ́. Because it was not announced, does not mean it's not taking place. Have you arrested anybody there? The police has arrested a number of people, right. And actions have been taken. Investigations ongoing with the DSS, the police. It takes a lot. Because we are law-abiding individuals, so we have to be sure of what we're doing. And I think that's a critical aspect. But all the security forces are working together to ensure that this stops. If you look at how did we get to where we are over time, issues have been on ground. Small skirmishes have been going on because law and order is not there. Punishment has not been meted on individuals who have committed. A criminal is a criminal. Everyone who commits a crime should be prosecuted. That has not been done. So that is the issue. And this thing has been but why the do one you think in it's Benue. not being done? Well, I really don't. Like I said, most of it is. You don't want to get into political. the politics. I don't want to get into the politics. Right, I can understand that. Yes. But let me put a lot. We have the headers in it. We have the kidnappers in it. We have the criminals in it. We have the terrorists. Everybody is playing a part in it. And you're mobilizing for all that. All that together because we have to deal with them all at the same time. And the way it is that we have different challenges in different regions. And this is peculiar. Like I said, historically, it's gone back, way back. And it started in the past. If a cow enters a farm and damages a farm, the cow is arrested or caught, compensations are paid, or if they kill an animal suddenly, it's compensated. So over time, that stopped. What stopped it? That's the problem. So we started losing faith with those ones. Instead of these settlements, people started taking laws into their hands. If the cow gets into the farmer gets angry, deals with the cow. If he deals with the cow, the owner of the cow also gets angry and attacks the So there is revenge. So there is revenge. So these are the issues on ground. Right. And so which means from my own assessment, three things matter. The people in Benue State believe that there's land grabbing going on. They have that perception. And because over time this has happened. Now most of our troops, when we send them on patrol, some of the areas are empty. Nobody is there, but there is no foreigner there. But the idea is that if you go in there, you might be attacked. One thing. Secondly, the issue of the animals. The animals stray into farms. Now because if you know Benue, it is lush and it's very attractive to animals. If an animal gets into a farm, there's always a problem. It creates problems. Now, if you arrest the animal or you kill the animal, it becomes another issue. Right. So if we stop the animals from moving, there won't be issue. If we stop killing the animals, there won't be issue. So for me, these two things are basic. The issue of land grabbing is political. The government, state government particularly, need to really step in to ensure that we address and bring all the parties together. Right. Sit down and agree on this. And from henceforth, any acts that is conducted is acts of criminality. We can start dealing with that from then. And I think we will have peace if we're able to do that. Communities from everywhere, people tend to want to, for their own selfish reasons, want to benefit from the funds they can get from the terrorists. They want to support them by giving them information and all this. Now, the example I gave with Benue, I told you I was there. The places they burnt were targeted. There were specific areas, and those areas were where the IDPs were staying. Now, the question is, those guys that did it, how did they know that this is where those IDPs were staying? ṣùgbọ́n báyìí ẹjẹ́ àgbọ̀n ọgbọ́n tí àwọn bandit ń lò fún wọn o wọ́n ní tí bandit bá ti káwọ́ sókè tó sọ̀rẹ́ńdà wọ́n láwọn ò lẹ́tọ̀ọ́ àti pa mo ní ṣe bínú ogun nìyẹn àwọn eléyìí bẹ́ẹ̀ tí ní kì í ṣe ogun ta ogun nù lé ni
ṣùgbọ́n àwọn ń pa àwọn èèyàn yín o tó yẹ kẹ́ ẹ dáàbò wò àwọn ń pa àwọn èèyàn yín wọ́n ń pa àwọn ọmọ iléeṣẹ́ ológun o ṣùgbọ́n bẹ́yìn bá wá ti fẹ́ rí wọn tán bá wá káwọ́ sókè ẹ̀ ní pa wọn èmi ò gbọ́ rí o. bẹ́ẹ̀ náà ni wọ́n sọ wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ ń bú àwọn nípa de-radicalization táwọn ń gba àwọn ọmọ Boko Haram tó ronúpìwàdà sínú ẹgbẹ́ àwọn wọ́n ní àwọn táwọn gbà wọ́n ní wọ́n wà lóye àṣà wọn nínú iléeṣẹ́ ológun o wọ́n ní kì í sáwọn náà ń ta ìbọn kì í sáwọn náà lọ ń ta àwọn kì í sáwọn náà ń ta information fún àwọn Boko Haram wọ́n láwọn eléyìí ti ronúpìwàdà tán àṣẹ nǹkan. You know, I always tell people that in war it is natural that once your enemy surrenders you can't kill him. And you know, people have held us accountable on such issues. So we too, because Nigeria is a signatory to human rights, we are duty bound to obey it. So once there is that, anybody who surrenders, we are bound to receive him and take him and prepare him for prosecution. That's how it has been done. And we make sure that those ones that have gone also go through the safe corridor. And safe corridor is where they are de-radicalized until we're sure who they are and their sender. And I can tell you, those of them that went there have not gone back to anywhere. You'll be hearing reports they've gone, no, they are not the ones doing those selling of those arms. Most of the people selling those arms are people that are just doing business on their own. In Maiduguri, you find commercial vehicles, commercial drivers will drive into filling station, buy full tank. When they go across, they have some arrangement, they can remove some quantity. If he buys 20 liters, 50 liters, he can remove 35 liters or 30, drop it somewhere and drive off. He just has enough to take him and bring him back. And he's making a kill, he's making money. I gave you an example in the Northeast. Some NGOs, government officials came in and took hotels and paid for 10 years. Now, if somebody is paying for 10 years, what does that mean? Is he ready to move? He's not ready to go anywhere and he doesn't want it to end. Landlords in Maiduguri then, how much were they getting for rent? And then somebody is coming to pay you 10 times that amount at once. Do you think he wants it to end? Naturally. So you see, the war economy comes in, and once the war economy comes in, saboteurs will increase to make sure it's prolonged. There are people that are benefiting from it. And I keep on hearing most of the people saying the military doesn't want it to end. I say, who is that? This person that is dying and wants it to continue. I mean, the video, the clip we showed you, these are parents of people. These are fathers, mothers. Just the way we're here, our children are going to school, coming back, we can take them for movies, we can take them. You don't have that liberty to do that. The children are not seeing their parents. Okay, look at that one, that double amputee. Tell me, what can he do again for his family? So these are the things that we need people, Nigerians, to understand, that people are sacrificing so much for this country. And then we need to encourage them. Like you had, the few of them that have gone for Invictus Games felt a sense of belonging, and it gives them new awareness. So those are the things we appeal to Nigerians to always want to support these people. And for all those ones committing crime, whether civilian or not, most times when you hear when the Air Force strikes an area, the next thing you hear is that civilian casualties. I can tell you most of those times that there are people that are trading with the terrorists. Most times before any strike is done, deliberate efforts have been taken. Yes, there could be mistakes, but on most occasions, they are the ones trading with. So when he hits, they'll come and say, no, they are just civilians. You cannot be a friend of a thief is a thief. So that is the procedure, and that's how it is. So we tell them that we think of the men that are doing the fight. And that's why we took it upon ourselves that those who are injured, we should not just leave them go like that. Because the people fighting will say, oh, if it happens to me, this is what will happen to me. And naturally, he's not ready to sacrifice himself. So those are the issues, and those are the things we want Nigerians to always understand. That we must support our forces. They will make mistakes, but that does not mean we should go out insulting everybody and making it. And the way it looks as gbogbo ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ tí ọ̀gá ológun sọ yìí àwọn oníròyìn náà ń bá sọ̀rọ̀ o ṣùgbọ́n lára ilé tó ṣe kókó ń bẹ̀ tá a fẹ́ gbọ́ nísìn ó ní fọ́nrán kan tó lu jáde láìpẹ́ yìí tí wọ́n ní àlérò ẹ rántí tán ní àlérò kan ó ń bá àwọn ọmọléeṣẹ́ ológun Nàìjíríà àtàwọn ọlọ́pàá àtijọba sọ̀rọ̀ tán sì ní tẹ́rọ́rìsì ní ẹja gbọ́n tí ọ̀gá ológun fẹ́ sọ lórí rẹ̀. The issue of Alero, Alero, the Bia Alero is just like a pseudonym they use for themselves, like a commander or something. So the one is not the same one you saw in Katsina. And like you mentioned, yes, sometimes it's when you see you are doing one thing and then somebody else is doing something else. We continue because it's democracy. So we need to continue to dialogue to make the states to also understand that we need to work together. Some of these states have gone to establish vigilante groups and all this, and without adequate training. The model we did in Maiduguri, where the communities were the ones who actually selected the youths. We gave the police and the civil and the DSS, they profiled them to ensure that they are not having any criminal record, they are not criminals. The military trained them, and we attached them to the military. So they were the ones giving information, be able to protect, give us early warning before the enemy comes. So that has saved the situation. But because they are under the control of the military, we have controlled their excesses. Now when you leave them alone, a lot of them have issues in the past. They want to use this opportunity now to settle those scores. So it creates another problem. And the worst one you can do is when you make it one ethnic group.
Now you are creating a problem because now he wants to defend his own ethnic group against others. And then it becomes tit for tat. And then you can't stop that. Before you know it, again, unintended consequences, you bring another aspect of it. So it is important. But what I can tell you is what challenges we are facing now, most of them did not start now. They have been there since independence. And because concrete steps have not been taken to address them, they've continued to grow and grow till the monster they are. And you know, during the military regime, because people were afraid of military, when you do something, something will happen. They waited until democracy came, and then the freedom to exercise. And then these people misinterpret freedom to mean to do whatever you feel like, but forgetting the fact that your freedom stops from when you affect somebody's freedom. And that is the point that people have not been able to bring. ọ̀rọ̀ lẹ́sìn gbọ́ lẹ́nu ọ̀gá ológun yìí ó nípa ọ̀rọ̀ àlérò táwọn èèyàn ń bi wọ́n wípé àlérò tẹ́lẹ̀ ń wá èyí kan tẹ́lẹ̀ pa èwo tún ni eléyìí wọ́n lálérò pọ̀ ò wọ́n ní orúkọ slang tó fi ń pera wọn gẹ́gẹ́ bí bóyá ọ̀gá ẹgbẹ́ yìí tẹ́ gbá Hausa kí ni túmọ̀ àlérò ṣé slang ni àbí èèyàn kan ní ń jẹ́ bẹ́ẹ̀ wọ́n ní kì í sorúkọ èèyàn kan o wọ́n ní bọ́n ṣe mọ́ fúnra wọn ní slang nìyẹn tó bá ti jọ̀gà láàrin wọn wọ́n ní àìmọye àlérò náà ti pa bẹ́ẹ̀ náà lẹ́tún gbọ́ tán sọ wípé ńgbà táwọn ológun wà ní orí ìṣèjọba pé àwọn Nàìjíríà behave ara wọn wọ́n bẹ̀rù wọ́n ní discipline ṣùgbọ́n ní ìsìn wọ́n ti throw caution to the wind wọ́n ní discipline mọ́ ní gẹ́rẹ́ tí ìjọba alágbádá dé oníkálukú ń ṣe bó ṣe wù ó wípé wọ́n ń yọ̀ àyọ̀pọ̀ mọ́ ní ẹ̀ńdọ́gbọ́n sọ̀rọ̀ sáwọn alágbádánù wẹ́lẹ̀ tẹ́ sọ yìí sẹ́ẹ̀ ní kọ́rọ̀ yín jẹ́ ẹjẹ́ àpò lọ́dọ̀ wọ́n tún mẹ́nu lé ọ̀rọ̀ bọ́dà àbí ká gbọ́ díẹ̀ lórí ẹjẹ́ àpò ń bẹ́ ó ti tó. ó náà lẹ ti gbọ́ yẹn o bẹ́ẹ̀ náà ni a wà lọ sọ́dọ̀ Senator Dixon sí àfẹ́pẹ́ rárá lórí ìròyìn tòní nítorí ibi tẹ́ ti bá a parí ìjà ìmí àtàyà ń bọ̀ mbẹ́ níbi tí Senator Dixon ti ń sọ wípé àní òun lè fọwọ́ gbáyà wípé àwọn tó ń wọlé láti ẹnu bodè tán wá ń pa àwọn èèyàn wa ẹ̀ pé mercenaries ni wọ́n àwọn trained soldiers tọ́pọ̀lọpọ̀ wọn gan tán gbé dání ó ju ti àwọn ológun they were well trained wọ́n rán wọn ṣẹ́ dé tòrutòru ni pé ẹ lọ pa ibi ìrun ẹ lọ gbàbí láti tanná tí wọ́n ní kí Nàìjíríà army kán má fojú kékeré wò wọ́n nítorí ẹ̀ làwọn ti second demotion wọ́n ní eléyìí ni ó jẹ́ káwọn second demotion tí ọ̀gá ológun sọ nípa wípé wọ́n fẹ́ kọ́ ògiri yíká bọ́dà wọ́n ní ọ̀gá ó ti dàrú tẹ́ bá lè stọ́dí wọn dáadáa àtẹni tó ń gbè síjọba àtàwọn tó ń kóná fúnjọba ìdúmẹ̀ ní o Senator Dixon tàfẹ́ mú wáyé ní o gbogbo àwọn tó ń gbéná wojú ìjọba àtàwọn tó ń gbèsè yín ìjọba tó ń pàtẹ́wọ́ ọ̀ràn kiri tó ti ìjọba yìí ti di ìjọba alátẹ̀wọ́ ìsọnù báyìí tẹ́ bá wo body language àwọn méjèèjì tẹ́ bá lè dissect ẹ̀ dáadáa yá mi ti na pákàdà wọ́n lè bá ń dissect àti yá mi àárín adé the only summary tẹ́mi mú jáde tí mo rí mú jáde ńbẹ̀ ni wípé confusion break ìbòònù òye pa kò yé wọn mọ́ oníkálukú sáà ń la gidi ni pé ó ti dàrú kọjá point tó lè wà repairable àtàrẹ àtàwọn tó ń kó sọ̀dí àti ẹ̀mọ̀ káwọn yẹn ń lo politics ṣùgbọ́n àwọn alátẹ̀wọ̀ sọnù nǹkan ṣé wọ́n fi nǹkan mú fóògùn mú ọ ni ó dẹ̀ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu Senator Dixon bá a bá paradì á lọ sọ́dọ̀ analyst tó lóun mọ body language rẹ̀ tó lóun lè rí ìdí body language rẹ̀ wípé ààrẹ tó lọ sí Benue ẹ bá ń tẹ́tí Senator Dixon sí. Let me use this opportunity to condole once again with the government and people of Benue State and with all the families affected and families and friends and indeed with all Nigerians because what has been going on in Benue, Plateau and so on in some other places is actually a collective assault. It's an assault on our collective psyche as Nigerians and as human beings even. So talking about that, the president went there, which is good. But I think he could have gone there much earlier. But anyway, he went there. But I don't think that we had a very the decisions and declarations that were made may not have been as forceful as some would have wanted. For example, the way some of us look at this what has been going on, it's not an issue of reconciliation. It's an issue of pure criminality that is almost at a genocidal level. So it's when people talk about settle it, there could be minor elements of that, but you can't equate killing a cow with slaughtering hundreds of human beings. I think that's the point the tortive kept making. There's one picture that is very poignant. I don't know if you have seen it. The picture of the lady who was in the hospital with her child,
whose arm had been severed, and who looked away, in protest about the actions of government. It's good that officials of the government went. I mean, the security chiefs were there. I spoke with the governor myself, and I know that a lot of security people were there, and things are happening. But are they far-reaching enough, Charles? láǹtí Senator Dixon sọ náà ni wípé kó sigi ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ pé wọ́n ń ṣẹ́tù pẹ̀lú èèyàn kankan eléyìí criminality wọ́n lọ pààyàn bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ọ̀gá ológun sì ń tẹnu mọ́ wípé àwọn kan wọ́n bára wọn sọ̀rọ̀ kan gbé lálàáfíà mo ní sóyè òye yín ni odidi àwọn èèyàn ń sọ̀rọ̀ àwọn odidi ọba abẹ sọ̀rọ̀ wípé eléyìí kì í ṣe wípé àwọn ní láti ṣẹ́tù pẹ̀lú èèyàn kankan wọ́n sì sọ wọ́n ní tí ibi àgbà méjì bí erin méjì bá ti ń jà koríko bẹ̀ ní máa forí ko wọ́n ròyìn tí ojú ọ́tọ́ọ̀mù rí torí wọ́n fẹ́ pa òun náà mórí fọ́nrán bí tó ti ní wọ́n fẹ́ pa àmúwá fún yín jẹta ńgbà tí ó wà lórí gómìnà àlééfà wọn ní Benue wọ́n ròyìn tí SGF fojú ẹ̀ rí eléyìí náà wọ́n tó ní SGF náà ní fojú ẹ̀ rí ṣùgbọ́n síbẹ̀ náà àwọn tí gọ́ọ̀mẹ̀ntì ó mọ̀ sọ pé ẹ̀rì sẹ́tù kí náà ń sẹ́tù wọ́n ní kò sí èèyàn kankan táwọn ń bá fa wàhálà àwọn tó wá fẹ́ wá pa wọ́n ni ẹ jẹ́ àgbọ̀rọ̀ síwájú sí lẹ́nu Senator Dixon ẹ̀rì tó ti sọ wípé àwọn mercenaries àwọn tó kó nǹkan ogun líle àwọn náà ń kó wọ Nàìjíríà nítorí ẹ̀ wọ́n náà kàn fẹnu sí àwọn sì kín ọ̀rọ̀ CDS ìyẹn Chief of Defence Staff lẹ́yìn tó ní kí wọ́n kán rágbà yí Nàìjíríà kà mú ní ọgbà mélòó náà fẹ́ ra yí Nàìjíríà kà báyìí. Criminals like that, these are mercenaries. These are actually commando units of foreign armies trained elsewhere and so on, well equipped, well armed, well prepared tactically. Sometimes even more so than our. And our system is completely unprepared for that of people, indigenous people, that has been going on in Benue, in Plateau, parts of southern Kaduna, and so on and so on, where the Chief of Defence Staff comes from, in southern Kaduna, which I think is a bit in southern Kaduna. But the way it is going on in Benue, for now, is beyond farmer-herder clashes. And so these guys are well-armed commando units coming to wipe out communities. So this is the Chief of Defence Staff making an opinion. That's a very considered, this is the topmost, the number one soldier in the country. And looking at it, if you look at everybody knows that our borders are porous. And we are surrounded by Francophone brothers all over. And with the crisis in the Sahel, as he rightly said. And also even the confusion in the former ECOWAS and so on, we're actually at the receiving end of a lot of things that have an international dimension. Look at the situation in the Lake Chad region, the effect of climate change, and so on and so forth, where, the Lake Chad is drying up, or sources, they are depleting, fast depleting sources of water, and even of large pasture, so everybody is coming down. And then the crisis and the state failures that we're seeing around the Sahel makes Nigeria a very attractive place for mercenaries to come to. So I agree completely with the Chief of Defence Staff. Our borders, we need to rethink the state of security of our borders. And if there is suggested that we secure our borders by fencing or by whatever way, I think that we should support it. You made a very. You talked about the woman with the child in the hospital. That's the picture. That's the shot. That's the picture. That's a very powerful image, isn't it? And that picture tells the story of how the common people in Benue State, the victims of this massacre, this genocide, how they feel about it. The woman has complete lack of hope, lack of trust, lack of confidence, and that picture typifies defiance. And standing before her, you can see the future. She doesn't care. Kékeré ni picture ilé nínú gbogbo tó ṣẹlẹ̀ kò ní lúkèwèkè ṣé ẹ mọ iye àwọn èèyàn tó ń sọnù ni ẹ mọ iye àwọn èèyàn tó ń pa ni pípa ò jọ yín lójú bẹ́ẹ̀ bá tiẹ̀ bẹ́ẹ̀ ṣe ń discuss ẹ̀ gan kì í sáà ti ń discuss ẹ̀ nínú studio ni mò ń sọ yìí o àtọ̀gá ológun àtààrẹ Tinubu àti gómìnà wọn ń bẹ̀ àti àkúmẹ̀ gbogbo wọn pátápátá bó ṣe ń discuss ẹ̀ kì í ṣe múùdù tí wọ́n fi mọ́ discuss tí nǹkan bá káyàn lára náà fi ń ṣe woman yẹn look away ni náà ẹ mọ iye ọmọ ẹ̀tẹ́ ti pa ni ó ti mọ̀ pé gbogbo eléyìí tẹ́ ń ṣe paparazzi ni ẹ wá kí àwọn ẹ wá wo àwọn ó lè jẹ́ hospital tán kó wọn sí yẹn gan ó lè jẹ́ àwọn fúnra ara wọn tí nǹkan dé bá náà máa yọ owó lápò ara wọn náà fi tọ́jú ara wọn tíjọba ó sì ti ṣèlérí táwọn èèyàn ti rò pé bóyá wọ́n ti take care wọn ẹ wo eléyìí tá a mú wá fún yín ní last 8 years ago náà ti ń pa wọ́n ń bẹ̀ mass burial 8 years ago àmú wá fún yín jẹ̀ta
UN United Nations náà tún pe ìpè ní 8 years ago pé ẹ bá a ṣèwádìí o wọ́n tún ti pèpè mí báyìí ní yíyá yìí bó tún ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú wọn tún pèpè mí wọ́n rán yín tiwọn àwọn aráàlú ní destiny wọn wà lọ́wọ́ wọn wọ́n máa ń wà ní lúkèwé. As we are talking, there are clashes sometimes going on in even down as far as Enugu. No, but you know that as a national security and food security strategy, that there is no governor that will oppose it. We implemented ranching in Bayelsa when I was governor at the height of these farmer header clashes, and we directed the headers to go to a particular place owned by the state. In fact, my successor made that a law. That worked. Oh, of course, because they're supposed to be there. But you see, when I was there, because of the recession we're managing, we didn't have the resources to build the fences, to build all the facilities that we wanted to build, so that everybody who came in with a cattle will be there and pay tax. And the herders were happy because they used to it. They used to pay taxes called jangali in the north. They are willing to do so. So it's not enough to do it only in Benue. What of cows that are straying into Bayelsa, to Rivers, to Enugu, and to all other parts of the state? We should have a national policy. But doing so in such a manner that we will engage the headers and then build these ranches for them. Then we have to provide the ranches. Otherwise, there is no unless we count it as a national security issue. The national assembly, our power to legislate, enough cover ranching and such, because agriculture. So would it be more of an executive order? No, that's why the Reverend Alex Onowu recently lost his father-in-law in one of the attacks. He tells tales of the attack. Here the man deposited his body in the mortuary. When it happened, government will come, console the people, and they will go back. But the effort will not be steady. They are not be steady to checkmate what they are be going on. They come and go, giving room for them to attack again. I feel very bad because this is the only father, no father again for me. And they have killed it. He did not steal any person's property, only that he went where I am farming. So since then, my heart, I'm not even happy one day because of my father they have killed. The rationale was a very big disaster. What they do is using machete. Kill anybody they be able to run off. That is how they continued from Iyasa, Ohalambede, and the host of others that I mentioned earlier. Despite the presented attacks and victims' plea for intervention, Governor of Enugu State, Peter Mbah, says Enugu is one of the safest states in Nigeria. His confidence is best rooted in assurances from the Nigerian police force. We're not going to rest on our horse. We're not going to rest on our laurels. We have the CP and his men that are alive to their responsibility and their duty. We do not have any tolerance for insecurity here. And so we are going to continue to work with the force. We're going to continue to work with the police to ensure that we sustain this security that we're enjoying in the States today. I have received briefings from the two CP commands, and we have worked out modalities for synergy between the two states in tackling the current situation we have in our hands. And I can tell you, sir, that what we have in place is really working out for us. Sẹ́rí bẹ́ẹ̀ bá dé ọ̀rìn àwọn ìjọba yìí àtọlọ́pàá wọn àti ẹ̀mẹ̀wà wọn lè bó tọ́ láàrin wọn o. Ẹjọ́ làwọn ọmọ àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí náà sọ̀rọ̀ yẹn o. Wọ́n náà ń lò bọ́n wọ́n ń lo àdá wọ́n wá bá wọn wọ́n pa àwọn ṣùgbọ́n nígbà tán dé ọ̀dọ̀ ìjọba àtọlọ́pàá tó jẹ́ CP wọn ń bẹ̀ àwọn náà ń sọ pé no cause for alarm they on top of the game kìíní kan ẹ wá dáríjì mí o mo ṣàṣìṣe kan lánàá o nígbà tí mo múrò yẹn wá fún yín tíjọba Enugu sọ pé fake news ni èmi rò pé kọmíṣánná ní sọ̀rọ̀ ni o ẹ rí pé gómìnà wọn ò jọ gómìnà kò ní ó ra gómìnà kò ní dànsákì gómìnà gómìnà wọn ni o òun ló ní kò sí ní tó jọ bẹ́ẹ̀ lẹ́nugun òṣùgbọ́n àwọn èèyàn Enugu ti sọ pé ní tó jọ bẹ́ẹ̀ pọ̀ wọ́n ń pa àwọn kọ́ mọ́ fi ọ̀rọ̀ politics torí pé wọ́n fẹ́ jẹ́ kó dàbí ẹni wípé ọ̀dọ̀ àwọn secure ààbò wà ní ìpínlẹ̀ àwọn torí kán lè bá àdìbò ẹlẹ́ẹ̀kejì wọ́n ní. ó rẹ̀ káàbọ̀ padà ní sísẹ̀ntẹ̀lé ẹja lọ́nu studio padà lọ́dọ̀ analyst mo láìkè bọ́dà ẹ̀ àwọn náà mọ́ kanjú abẹ́ǹkò wọ́n sọ àwọn bí ààrẹ Tinubu ṣe lọ sí Benue pé body language wọn kò jọ tẹni tó ń kẹ́dùn mú láwa náà ti sọ ṣùgbọ́n àǹkù tán fẹ́ gbàsọ tiwọn yìí
ó tún mú yẹ̀sì wá ẹ bá ń tẹ̀sí ká sáré gbọ́ bá padà dé káwá mọ̀ tẹ̀wájú. I think they are fair criticism. Again, Mr. President is schooled, a die-in-the-wood politician, and a successful one at that. So he has a tendency to read politics when he should be reading, leadership or reading tragedy. Look, he probably scored some political gains by trying to frame the Middle Belt crisis, the Benue crisis, a tragedy, as a form of, good faith struggle between communities. So in my reading, this is like a hello to Northeast, Northwest, some perhaps extreme persons who probably, in this idea of Fulani thief conflict. So that message may somehow, especially when he's struggling in that zone, maybe like, okay, the president didn't quite throw us under the ball. The president created to be like, oh, we mean well, whatever. He was a betrayer of the people who were grieving, totally. First, before he even came, his message was clear. Governor, I've warned you, live in peace. There was even a sense, it was like a political conflict. You and your maybe politicians in Benue, of course, we know that the governor and the AGF have some political issues. So it looked like, well, this tragedy is because you're not in good terms with AGF. So mend fences, come together. That's not the kind of messaging you expect at that moment. So the president was still obsessed with this politicking. Yóò rà fún bàbá yìí dáadáa torí ẹ̀ mo ṣe mú fọ́nrán ìwá ṣe rí gbogbo tí wọ́n ń sọ fáàrẹ̀ ntọ́ bá rọ sínú ìgò lọ ti ń pa á mọ́ àbí wọ́n ní ntọ́ bá fọ́n sínú fèrè ní fèrè ń fọ́n jáde. Tí ààrẹ ń sọ wípé káwọn agbẹnusọ wọn sọ fún àwọn ará Benue ní pé rí parí ìjà tó bá wà láàrin yín. Ààrẹ mọ̀ túmọ̀ náà ní wípé sọ́ọ̀sì ibi tí wọ́n ti ń pààyàn pé ìjà tó wà láàrin SGF Àkúmẹ̀ àti gómìnà ni àwọn àti ẹ̀kọ́kọ́ rò pé wọ́n ń sọ pé kán rè parí ìjà pẹ̀lú àwọn Fúlàní herdsmen ni. Ẹ wá wo ọ̀nà tí bàbá ìgbà yọ sí a wípé kì í ṣe Fúlàní herdsmen ń sọ ní ààrẹ mẹ́nu bá o láàrin àwọn politician pé ẹ rè parí ìjà àárín wọn ò sì wọ̀. Gómìnà Benue ta ló ń ṣe rìndìnrìndìn òun àti SGF ó kúkú fẹnu ara rẹ̀ sọ ṣùgbọ́n kí ló wá dé tí wọ́n pààyàn lọ rẹpẹtẹ báyẹn táàrẹ Tinubu wá sọ nǹkan kan àwọn agbẹnusọ wọn fi ọ̀rọ̀ síta wípé ẹ lọ make peace láàrin ara yín. Bàbá ìlú wa ń já wa sí wípé àárín gómìnà àti SGF náà ti ní kán rè make peace. Ìtumọ̀ ẹ̀ náà wà ní wípé tó bá make peace wọn ní pààyàn wọn bẹ́ẹ̀ a jẹ́ wípé tí gómìnà àti SGF bá make peace wọn ní pààyàn wọn tó ṣẹlẹ̀ sí Ortom náà rè nígbà tó wà lórí ìjọba ń bẹ̀ tó jẹ́ gómìnà nígbà tí wọ́n bàbá mi Spartacus yóò dáa fún yín wọ́n pè mí lánàá wọ́n ṣe lálàyé fún mi wọ́n mú mi lọ ìgbà àtijọ́ wọ́n jẹ́ ìrántí àṣé Amadi náà ó sọ̀rọ̀ bàbá mi Spartacus ẹ bá ń gbọ́ ìròyìn ọ̀rọ̀ tẹ́ sọ náà l'Amadi ń sọ yìí o nígbà tí Ortom wà ń bẹ̀ Ortom náà ròyìn pé wọ́n fẹ́ pa òun ni nítorí ọ̀rọ̀ ó níṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn Fúlàní torí òfin tóun ṣe anti-grazing. So nídìí èyí gbogbo ibi tá a bá sọ lọ tá a sọ bọ̀ a lè yọ ọ̀rọ̀ Fúlàní kúrò ní orí ọ̀rọ̀ yìí ṣùgbọ́n àwọn kan ló ń lo àwọn Fúlàní. Ẹ sá ti rí inú lérèfé tí Fúlàní kan sọ àti mú wá fún yín náà rí àtúntún lónìí tó ní àwọn ò rí bọn rí àwọn ò mọ bí tó ti ń ṣèbọn àwọn ìjọba ló ń kóbọn fáwọn. So nídìí èyí àjẹpà ààrẹ Tinubu wọ́n mọ̀ wípé ìjà tó wà láàrin àwọn méjèèjì ní ń fa ìpànìyàn ẹ wá wo owó yẹpẹrẹ tán fi mú ẹ wo body language wọn yóò dáa fún ẹjẹ agbọrọ síwájú díẹ̀ sí. He is basically more concerned with politics and political outcome, and the way that event visit was presaged with the governor issuing those memo, getting school kids to wave flags and wave and line up. That's not that day. That day required the president from day one will look sombre, will look really grieving, and every action will align with the fact that this is an avoidable tragedy, and the state is not happy, and the president is leading this charge to succor the people and end this tragedy. I didn't say that. So the critics are right, absolutely, that the president didn't speak to the people who are hurting. He spoke to the political soundbites that probably has more political impact for him. And he tried to not rock the boat when he actually has to speak so clearly against invaders and aggressors. Ó lè káàbọ̀ padà ọ̀rọ̀ EFCC là ń lọ ní ìsìn yóò níbi tí ọ̀gá wọn ti ganu sí máìkì wọ́n ní EFCC ti sọ wípé àwọn ò ní gbà kí àwọn olè tún olè jà lórí gbogbo táwọn bá gbà lọ́wọ́ wọn padà táwọn bá ti gba loot tán loot àwọn ò ní gbà kan tún loot. Wọ́n ní ìtumọ̀ rẹ̀ náà ni pé òwe tó sọ pé olè gbé olè gbà wípé olè lè gbé lóòótọ́ ṣùgbọ́n báwọn bá fi gbà padà àwọn ò ní jẹ́ kó padà kó bọ́ sọ́wọ́ olè. Wọ́n wá ní
kí ló dé tẹ́ ṣe ń sọ̀rọ̀ yìí wọ́n ní sẹ́mi ò rántí arákùnrin kan tó ń pè ní Anthony Hassan, a former director of finance and accounts DFA ní Federal Ministry of Health. wọ́n lòun ló kówó jẹ, òun ló ṣàgbọ́dẹ gba bówó ṣe wọ́n ṣe lọ́ndà owó ńgbà náà. Ìgbà tí ó wà á ṣe pẹ̀lú iye tí ń gbà ń sálárì ló bá rè kọ́ odidi yunifásitì. Mo ní àìmọye wọn tẹ́ bá fẹ́ múlẹ̀ ẹ̀mọ́ bẹ́ẹ̀ ṣe lè múlẹ̀, àìmọye wọn tán kọ́ tó yẹ pé iye tán ń gbà owó kékeré báyìí ni kò ṣeé kọ́ ilé gan-an débi pé yóò wà rè kọ́ yunifásitì. Ló bá rè kọ́ yunifásitì. Mo mọ kọmíṣánná kan ní tán ti jẹ kọmíṣánná tipẹ́tipẹ́ ní Ogun State ń bẹ̀rùn. Tẹ́ bá rí skul ńlá kan tán kọ́, skul ńlá, àwa la rí mọ́ ṣe documentary bẹ̀. Bí n bá ti ń ṣe documentary tí mò ń gbé kámẹ́rà pé báyìí mo mọ́ wò pé kọmíṣánná, former commissioner, ibo lẹ ti rówó yìí. Àtọ́ sì ni ìbéèrè question Nàìjíríà. Irú yẹn ó yẹ kán mọ́ béèrè question. Ibo ló ti rówó immediately tó kúrò ní ibi lórí oyè báyìí. Mo ní dárúkọ gómìnà tó wà ń bẹ̀ nígbà náà. Wọ́n wà lára àwọn tó ń béèrè fún Ìjẹ̀bú State. Ẹ jẹ́ á kó ń bẹ̀. Tí Nàìjíríà bá lè mọ bí wọ́n àwọn tó ń EFCC tán láwọn mólè. Ibo ló ti rówó iye báyìí ló ń gbà. Ibo ló ti rówó tó fi dá dúró iléeṣẹ́ ilẹ̀. Àìmọye àwọn olóṣèlú wọn náà ní Nàìjíríà lágbọ́pọ́n ní bank, odidi bank. Ibo lẹ ti rí gẹ́gẹ́. Lọ́rọ̀ kan wọ́n sá ní EFCC ti gba yunifásitì lọ́wọ́ rẹ̀ o, odidi yunifásitì náà gbà. Wọ́n wá hand over, wọ́n forfeit ẹ̀. Ìjọba ti wá, wọ́n ti gbà á. Ìjọba wá sọ di University of Applied Science. Ẹ bá ń tẹ̀sí ilé agbẹ́rẹ́já gbọ́rọ̀ lẹ́nu Pastor Olúkóyèdè tó jẹ́ ọ̀gá wọn ní FCC. Congratulations. Just 1.5 hours. You have done 3 hours. I told you. Good to see you again. Well done, sir. The main purpose of my visit is to prove to Nigerians that there is accountability and transparency under this regime, that good governance is a reality. And this is part of the result of delivery of good governance. So Nigerians will agree with us that we are not just mouthing it. Now, if you are very sure you will show them all these facilities, all this infrastructure, all this building and all of that. So it is a reality. And the people of Southern Kaduna, people of Kashia, people of this local government, we attest to the fact that this has come to stay. So my coming here today, after we handed over the property in Abuja, is to prove to Nigerians that this property, this facility is used for the purpose for which the president has approved that it should be used for. So today, we have the Federal University of Applied Sciences, which is a reality. And I've heard reliably from the prof, from the vice chancellor, that by September, we're going to start academic, section here. So it's a reality. And as a matter of fact, the mandate is for the people. What is the essence of fight against corruption? It's for the people to take advantage of what has been taken away from them. So we are giving it back to the people. And that is the essence of government. That's the essence of the fight against corruption. Not that we will recover and some people behind will go and reloot again. No. So this has been delivered back, it's given back to the people. Just yesterday, we went to commission some projects, like I did say earlier, in Bayelsa. It wasn't as if it was strictly within my mind to be commissioning project, but it was a demonstration to the fact that we can make anti-corruption work in Nigeria. Now, the money we recover for that particular agency, NDDC, was used specifically for those projects, and we monitor the execution of those projects, and it was delivered within 1.5 years. So that was why I went to Bayelsa yesterday to commission those projects, to prove to Nigerians that this is a benefit of the fight against corruption in Nigeria. This is a process of crime that is being applied for the benefit of the people. I can't thank Mr. President enough, or the Vice President, the Governor, and all those who work assiduously to see to the fruition of this university as a first federal presence in Southern Kaduna. And not just a federal presence, a presence that means so much to the people, a presence that is going to create great impact in the people, a presence that will wipe away the tears of the people of Southern Kaduna. So, ní báyìí ẹ jẹ́ wá lọ sọ́dọ̀ Ortom tó ti fìgbà kan jẹ́ gómìnà wọn Benue.
ó sọ bọ́n ṣe fẹ́ pa òun ṣùgbọ́n tó kan àwa nú ọ̀rọ̀ rẹ̀ gangan ni bó ṣe sọ̀rọ̀ síjọba Nàìjíríà lábẹ́ ìṣèjọba Buhari pé ẹ̀ ń lé Sunday Igboho kiri ẹ̀ ń lé Kanu kiri ṣùgbọ́n ẹ̀ ráwọn Boko Haram mú ẹ̀ ráwọn bandit ti ń pa àwọn mú sí ọ̀rọ̀ rẹ̀ wọ àṣẹ ó dùn mọ́ mi gan á mọ̀ tún fọ́nrán ìlò gan ẹ bá ń tẹ̀sí ilé agbára. If government show say e get power to stop Igboho and stop Nnamdi Kanu, why government no get power to stop bandits wey dey say here? They call them say unknown government. But me from Benue State I know na Fulani people dey come kill us. And our current leaders wey dey for Aso Rock for presidency, they get hand into it. In fact, not be me talk am. Even the Fulani bandits, they know they like me, they call them, say they be Fulani, they calling them bandits. But they are Fulani people, and they don't come and go and talk, say, look, if now this government bring them in 2015, say make them come help them do election. After election, they don't abandon them. So then they look for money where they go chop. So the thing not be saying that the thing where anybody go hide, say, he know they see. They are part of it. This government never come out to deny, say, na lie. We no do that kind of a thing. Let me talk am first. You know here Obasanjo. You know here even Sultan of Sokoto will be Fulani man. He said, look, every 7 or 8 so-called bandits, where they call, the people they carry gun go kill. He said 7 or 8 of them, na Fulani people. Now me talk am first. You know here the thing where Commodore Kunle said some few days ago. No, not be me first talking now. That is what is happening. This president and Fulani people don't talk, say, look, they want they won't carry this country, make it become their own. Make them come and say, they Fulani too. Now them get Nigeria. Which proof you want men to prove again now? When Mr. President know they talk about why you know make Fulani ban Fulani people or brand them say they be terrorists, but he can brand iPod say they be terrorists. He can stop Igboho from the southwest. Why you not do the same thing where they do? Now my evidence with that. The president is part of the thing. They do the thing. He sabi the thing. Why president they only give appointment to Fulani people? These people no go education, no get qualification. Other people no get this thing. And Hausa people, some people will be prominent Hausa. They don't tell me say, look, my brother, this is what you do. You're fighting for us too, because in 1800. These people came and they come carry our country. Now we don't become slaves. So that and whatever they do, there's nothing there like Hausa Fulani in Nigeria, because they don't carry or we don't become their slaves. Now they talk like that. So president is the thing where they do. He don't come to execute the thing where Ottoman Danfodio want to do in 1800. But honestly, I tell you, there are good Fulani men, like I say, Sultan of Sokoto, and some people where get sense and they want to say make this country be together. Well, they are saying the truth. They are working the truth. But this president, no one make that thing happen. When I talk now, they will come to blackmail me and say they intimidate me. You hear I say channel way for a long time I no talk there. But that day they just call me and I him I go talk. Now him they go catch them, say they go deal with them. Haba. This is not the first time where we don't have a Fulani president. We have Shehu Shagari, great man, we don't do well for this country. Everybody he considered as Naim Getam for this country. And he worked with us very well. But if you check, again, Yaradua came. Now Yaradua bring peace for Niger Delta now. And the thing work now. And you remember, in 2012 or so, 2013 or thereabout, when my government, I've been minister at that time now, and we say we're going to negotiate with, we don't tell good luck, say, make it try negotiate with Boko Haram. When we call them to negotiate, they say, no, Buhari will be their coordinator. That time, Buhari never be president. And I don't talk you, there is organization here, they call them Meyati Allah. Meyati Allah, now them they do terrorism, now them they sponsor, now them they get money from government. Their chairman, now police they guide them. For this Abuja, or they Abuja here. And they don't take responsibility to say, now they kill people in Benue State.
Now they country. And nobody they talk about them. I don't write personally to president saying make it arrest these people. Question them that the thing what they do no good. Maybe as they catch them, prosecute them. Everybody go also fear. They no feed them. Another one they say Fulani nationality movement. Now them attempted to. They wanted. Now only God help me that day. I tell you, these people say Nigeria. Now the only country where belongs to them. They don't write them. I have documents to show this. I don't send them to president. I don't send them to police. I don't send them to DSS. These people say, look, nothing will stop them because they wanted this revolution in 1800 and they could not achieve it by Ottoman Danfodio. But now they must take over. That they have the money, they have the power, they have the weapons, and they have everything. So this time they must take over. And they promise that we in Benue State then go. ẹ jẹ́ mú láti bí kò ṣe sọ léèbó ẹ jẹ́ ń gbà á lẹ́nu rẹ̀ ó ní wọ́n ti promise àwọn ní Benue torí àwọn làwọn ń tú àṣírí wọn pé àwọn ó pa àwọn ó bá àwọn obìnrin àwọn ní ìbálòpọ̀ ní tipátipá ó ní ẹgbẹ́ kan tó ń pè ní ẹgbẹ́ Fulani kíní kan kì í ṣe Miyetti Allah ó ti sọ̀rọ̀ nípa Miyetti Allah ṣùgbọ́n ibì kan tí mo ti tọrọ rẹ̀ ti wọ́ báyìí tẹ́ ẹ̀gbọ́n tó sọ ó ní wọ́n fẹ́ pa òun ò fẹ́ sọ léèbó ni ó náà ni a sì gbọ́n pa wípé wọ́n lé ẹ̀mí rẹ̀ ńgbà yẹn ẹjá mọ gbọ́ lọ́rọ̀ yìí ó dùn mọ́ mi ẹ bá ń pín gbogbo nfa ó yẹ kémi gan wa pín personally sí gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ lórí òmìnira Yorùbá nìsan ó yẹ kí n pín torí a ti ṣe adjustment lórí eléyìí kí n fún wọn ní original video kán rẹ̀ lò bó bá ṣe wọ̀n. ṣùgbọ́n lónìí náà àwa náà ní lo eléyìí tán part 2 ń bọ̀ lọ́la ọ̀rọ̀ nǹkan kì í ẹsẹ̀ ràgó ẹ jẹ́ á dúró de part 2 lọ́la. ó dá ilé tí ó mọ̀ kàn ní ìsìn ó náà ní ti àwọn ọmọ ọkọ̀ irọ́ká tó lọ àwọn ọmọ ọkọ̀ Èkìtì ìròyìn ààrẹ Tinubu àtàwọn gómìnà òun ló fẹ́ dá wà lálẹ́ láàrin ìmì àtàyà ká tó lọ ọbẹ̀ ẹ jẹ́ ń kọ́kọ́ béèrè question lọ́wọ́ yín lórí arákùnrin tán fogúnlẹ̀ tó ní ìyàwó òun ò sì gbọ́dọ̀ fẹ́ lòmíì mọ́ wọ́n ní wọ́n yá òun lórúkọ rẹ̀ ń jẹ́ tó sì fi òtélé ó fi kọ̀ǹdíṣàn lẹ̀ wípé tíyàwó ń bá máa jẹnu ogún òun olówó rẹpẹtẹ ní o pé ó gbọ́dọ̀ ní ọkọ mọ́ o Emmanuel Nwanyahu ó fi wíìlì lẹ̀ fún ìyàwó rẹ̀ lọ́ọ̀lọ̀ Frances pé kò gbọ́dọ̀ fẹ́ lómi o the document released on June 16 2025 yìí inú oṣù yìí náà ṣe release ẹ̀ ìjọ mélòó ìjọ márùn sẹ́yìn náà ṣe release ẹ̀ wọ́n sì sọ pé Chief Chukwuma Ekomaru San àwọn ni lọ́ọ̀yà rẹ̀ tó manage tó administer kìíní wọ́n ní ó outline how the respected businessman and politician wealth is divided among his immediate family and selected beneficiaries. Among the key highlights in the inheritance of the iconic Legacy House ó nílé kan tó ń pè ní Legacy House ní Port Harcourt ní Port Harcourt Road ní Owerri wọ́n ní ó wí ilé ẹ̀ fún ìyàwó rẹ̀ with a strict instruction wípé he must not be sold wọ́n gbọ́dọ̀ ta kò fẹ́ kéèyàn dèrè o iṣẹ́ tó ń ṣe tó ń fa àgùn ṣe nígbà tó ń wà láyé bí wọ́n bá wá lọ fẹ́ lómi yọ mọ̀ gbọ́ ọmọ lẹ̀ tí mo rò pé tí ń rò nìyẹn o ẹ mọ̀ bínú language tí mo lò yọ wà mọ̀ gbọ́ ọmọ lẹ̀ yóò tún mọ̀ jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀rù sì bà mí bíbí ilé ayé bá a ṣe wáyà ilé ayé mu. Only in addition to the residents, Frances receive ownership of Majil Furniture, ilé iṣẹ́ kan náà nù. Owns run by Nwanyahu late tí ìyàwó Nwanyahu first ìyàwó ẹ̀ tẹ́lẹ̀ Udora ti ń rànù. Wọ́n ní partial ownership of real estate holding in Oji. Wọ́n fún náà ní partial ownership. Ó ṣàfún ní wíìlì jọ but the will comes with a firm condition any move by Frances to remarry will result in automatic forfeiture of all these properties. Mo wá wò pé wọ́n gbé wá sọ́dọ̀ yín pé irú condition wo lélẹ̀ bó ló ṣe ló fẹ́ràn ìyàwó rẹ̀ tó fẹ́ràn àwọn ọmọ rẹ̀ ó sì wá fogún lẹ̀ ṣùgbọ́n wá fi condition sí pé ìyàwó yẹn ò gbọ́dọ̀ fẹ́ lómìn o tó bá sì young ńkọ́ kí ló dé tí ò ní move on kó fẹ́ lómìn meanwhile gbogbo ọ̀rọ̀ tó kójọ tó filẹ̀ yìí náà ẹjọ́ fẹ́ra yín gbà náà ni o oríire tiẹ̀ náà ran ìwọ náà ò torí bẹ́lòmíì tí wọ́n bá ń ṣe dáadáa tó ń ṣe rere láyé wọ́n rò pé àwọn nìkan ni ọlá àwọn nìkan ni wọ́n máa ń gbàgbé wípé
ọkùnrin tó bá soríire oríire ìyàwó rẹ̀ ràn torí àìmọye ọkùnrin olóríire tán lè fẹ́ ìyàwó tí ìso lóríire tó sì kó bá oríire wọn. Nídìí èyí wọ́kùnrin tó ń lálùyọ tó ń lù tó ń dún fún ọ tó ń gun àyà orí ìyàwó rẹ̀ tó sì ń bá rere jáde tó ń bá ẹ̀kún ayọ̀ wọlé táyé rẹ̀ ń dà sí tó nítumọ̀. Bíyàwó rẹ̀ gan bá jẹ́ housewife tí ò ṣiṣẹ́ mọ́ fojú rẹ̀ wò oríire rẹ̀ ó kọ́ńplimẹ́ǹtì oríire tiẹ̀ ni o. Bó bá rè é sí orí àyàgùn gbogbo ohun tó fi àárọ̀ rẹ̀ kó jọ ó lè jọ̀sán ní ó parẹ́. Tó bá rè é sí orí àyàgùn wọ́n máa ń pèdè kan bí yẹ̀yẹ́ ni pé ọmọ ológo ìdóbò ọ̀fẹ́ wo sọ́ra rẹ̀ o. Ṣùgbọ́n ẹjọ́ ẹ bá ń dá sọ̀rọ̀ yìí kí ni ṣé bẹ́ẹ̀ tó ti kú lóòótọ́ administrator wà ń bẹ ní ìsìn SAN tó jẹ́ lọ́ọ̀yà olóògbé òun náà ni ó sì mójútó ṣùgbọ́n òun náà ò ní wẹ̀wù orin náà ó kù ní kí ló wá dé tí èyàn ó fi adúrú ogún yẹn lẹ̀ tí ó wà ní kò gbọ́dọ̀ rìmárì mọ́. Ẹ mọ̀ pé rìmárì gan ara yọ ni pàápàá jùlọ tó jẹ́ pé kì í ṣe pé wọ́n divorce. Kò yé mi o mo ti rò títí o a sì lè bú ẹni tó kú náà Ọlọ́run ló mọ ìdí ọ̀rọ̀ òun ló mọ̀ ìdí ọlá rẹ̀ òun ló mọ ìdí ọ̀rọ̀ rẹ̀ òun ló mọ̀ ìdí tó fi ní ìyàwó òun ò gbọ́dọ̀ rìmárì mọ́. Ṣùgbọ́n kì í ṣe ipá kì í ṣe gbogbo ogún náà ni ó jẹ́ o èyí tó làmìlaka ń bẹ̀ ló gbọ́dọ̀ jẹ́ o torí ìyàwó náà tó bá jẹ́ ní tí ń ṣiṣẹ́ ni ó yẹ kó náà tó bá ti mọ̀ pé kò lè tẹ́ ń lọ́rùn tó bá ti mọ̀ pé òun ò fọwọ́ sí kọ́ndíṣàn ni kó náà kó yá fi ogún. Ṣùgbọ́n àwọn kan ló lè dọ́gbọ́n sí pé ṣe bí kò ní márì ni kò ní márì ní lọ́nà pé ṣe bí kò ní márì legally ni wọ́n ní ọkọ rẹ̀ tó kú olóògbé wọ́n ló ń protect ẹni àtàwọn ọmọ mo ní lọ́nà wo wọ́n ní tó bá lọ márì legally wọ́n ní àtọkọ kí sọmọ kékeré là ń sọ yìí ẹni tí ó sì fẹ́ náà kò lè lọ fẹ́ ọmọ kékeré bá sì lọ fẹ́ ọmọ kékeré torí àwọn ará wọn obìnrin kan tó máa ń fẹ́ ọmọ kékeré náà máa ń like bá sì lọ fẹ́ ọmọ kékeré náà ó ṣeé ṣe kí yẹn jogún ẹ̀ ṣé èèyàn kan tó ń wà mọ̀ ní ó wà á jogún òun ẹ lè mọ bára yín ṣe wọ́n lọ́gbọ́n ẹyọ kan ṣoṣo tó lè lònú wọ́n ló protect ẹ̀ ni pé òun ò ní kọ́ ọmọbọ̀kùnrin mi-ín ṣe wọléwọ̀de ṣùgbọ́n mọ́ fẹ́ ẹlòmíì ní sùlọ́kà débi wípé ogún wọn mọ ogún òun tó ń filẹ̀ òun ti lọ lóòótọ́ òun lè mọ́ wẹ̀yìn o ṣùgbọ́n òun fi ẹ̀gbẹ́ ojú kan wò ọ́ o ẹ bá ń dá sí kó mọ̀ jẹ́ ọgbọ́n tèmi nìkan tó wá fàjèmí àtàyà òun láàfin parí ìròyìn lónìí ẹjẹ́ adékìtì níbi tí mo ti ń kì í ní 9-10 fáwọn ọmọ ọkọ Èkìtì pé àwọn ọmọ ọkọ Èkìtì wọ́n yìí sẹ́nu kù tó bá ti di ọ̀rọ̀ pé kán sọ̀rọ̀ sókè. ó ní ọmọ ọkọ làwọn Èkìtì wọn ò kì í fọ́ọ̀lù wáǹdì mi lọ́jọ́kọ́jọ́ wọ́n kàwé wọn ka ọgbọ́n wọn ò kì í kárí láàs nílẹ̀ Yorùbá ohun tó bá ti jẹ mọ́ kájíjà òmìnira nílẹ̀ Yorùbá wọn ìkárí láàs wọ́n ti sọ̀rọ̀ sókè báyìí lórí bí gómìnà wọn Oyèbánjí ṣe ń náwó yàfùyàfùn tó ń bù jẹ́bù dànù tó ń ṣe bàbá kérésì kiri ṣùgbọ́n tí kò mójútó tó yẹ kó mójútó pé ó yẹ kó lo opportunity àlékún owó allocation tí wọ́n fún wọn l'Ábùjá lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu ní ọ̀dọ̀ ìjọba àpapọ̀ tí wọ́n fún wọn pé àwọn gbọ́ wípé lómìn gba 3 times owó tán gbà tẹ́lẹ̀. I don't know how correct this is o ṣùgbọ́n tó bẹ̀ jù bẹ́ẹ̀ lọ wọ́n ní àwọn gómìnà yìí ò wà transparent wọ́n ní kò sí kankan nu wọn tó padà dé àti t'Ọ̀ṣun àti t'Ọ̀yọ́ àti ní kò sí èyí tó wá sọ fáwọn aráàlú pé wọ́n ti fowó lé allocation o wọ́n ní ẹnu ìjọba àpapọ̀ làwọn ti gbọ́ minister of information ó ganu sí mike ngbà náà wípé ẹ̀ ń bọ́ ààrẹ Tinubu ẹ̀ ń di gbogbo ẹrù sórí ààrẹ Tinubu sẹ́yìn ò gbọ́ wípé gbogbo owó tó fa ìnira tí ààrẹ Tinubu yọ tó jẹ́ subsidy àwọn ti dá padà fẹ́yìn aráàlú ni ta lẹ fún wọn láwọn gómìnà yín àwọn làwọn fún ẹ sì mọ̀ pé head of executive arms of government lààrẹ Tinubu àwọn gómìnà àwọn mínísítà gbogbo wọn ni àwọn jọ ń ṣiṣẹ́ pọ̀ nídìí èyí àwọn ò lè kówó yín fáwọn sínétọ̀ àwọn ò lè kówó yín fáwọn local government chairman yín àwọn gómìnà yín làwọn ò kò fún àti wípé tí local government chairman gan àwọn ti ṣòfin ṣùgbọ́n wọn mọ́fin ṣẹ́ o
wọ́n ti ní kán mọ́ fáwọn èèyàn náà lówó wọn directly káwọn aráàlú náà lè mọ ganu sí wọn wípé owó tẹ́ ẹ gbà àwọn náà bá ti mọ gbàlékún báyìí túmọ̀ ẹ̀ wá ní wípé àti ìgbọ́ pé àwọn local government chairman gbowó wọn directly àtowó local government àtowó state túmọ̀ ẹ̀ ní pé ó ń bọ̀dì sọ́dọ̀ gómìnà kí ló wáá dé tán wà transparent kí ló dé tí kò tiẹ̀ sí lẹ́yìn gbogbo báwọn èèyàn ṣe ń pariwo ààrẹ Tinubu tó kí ló dé táwọn èèyàn pariwo lé àwọn gómìnà wọn lórí àríwọ́de kán lágbà tó ti ń ṣèwọ́de láyé yìí wípé wọ́n ṣèwọ́de lòdì sí gómìnà àfẹ́lẹ́ ìta mú wá fún yín nínú abala Sanáwọlé ní Nasarawa tí gómìnà wọn tó gbéná kojú wọn táwọn náà dá iná padà tán ní ìwọ nìkan lọ ṣe wọ́ọ̀sì àwọn wà ṣe wọ́ọ̀sì fún àwọn civil servant ló sì ń ṣe kì í ṣe gbogbo aráàlú ọjọ́ wo làwọn aráàlú ó dìde tán máa organize protest lòdì sí àwọn jẹgúdújẹrá wọn pàápàá jùlọ àwọn gómìnà tí wọ́n ti ẹ̀ fẹ́ ṣe nǹkan kan nù ìjọba àwọn gan ló yẹ kí wọ́n gbọ́ bùkátà àwọn ọmọ ìpínlẹ̀ wọn ṣùgbọ́n àwọn ọmọ ìpínlẹ̀ náà wọ́n ti fi jújú bọ̀ lójú wọ́n máa fo gómìnà wọn báyìí ọ̀dọ̀ ìjọba àpapọ̀ náà ń bọ̀. The allocation of Ekiti increased exponentially, thereby we were expecting him to help restructure and rehabilitate the roads, but unfortunately the roads till today are still in ruins. Are we proud of our backtrap roads? Can we boast of our dilapidated school with crumbling walls and no learning materials? Do we call our hospitals, which lack basic equipment and medical supplies, a sign of progress? Are we okay with the rising tide of induced poverty, where the youth are disempowered and civil servants are treated with disdain? This is not governance. This is organized failure. ẹgbọ́n ń bo gangan bo ni eléyìí wà lẹ́kìtì náà ẹ já mi sí wọ́n ní àwọn resident of Ajé Bandele in Ado-Ekiti are presently worried and of great concern concerning heavy refuse and sekitiri Ado Aramoko Efon road. This is Ekiti in 2025 irọ́ ni o láìsí Ogun State ní mo ẹ̀yà Ogun ẹ̀wọ̀n bínú o kòtò ọ̀run ládùúrú allocation ojú ìṣe ti àwọn gómìnà iná. You say we're talking about the roads. A lot of the ramp roads that were initiated about 6 years ago and are now being done are now being claimed as state works. Who does that? We were begging them to do the ramp roads then, but they had the money released fixed in some other accounts. So it is the only state in Nigeria that takes withholding tax on rent collected by landlord, even though the law provided for it, but no state in Nigeria does that. Not even Lagos, as rich as Lagos is. But Ekiti, that is the most, one of the poorest states in Nigeria, are the one doing that. Even when the leadership of the state are even feeding fat on the revenue, on the free money that comes from the monthly allocation, yet they put the burden on the people. Lèmi wá ní ó dáa o èmi náà lọ́rọ̀ tí mo fẹ́ sọ ohun tó fàjẹ́ mi àtàyà rèé o mo wá ní torí bàbá wa Savla náà ti máa ń sọ pé kí n yí àbí sí Savla náà máa ń sọ bóyá mo gbé fúnra èèyàn kátà máa ń sọ nínú kọ́mẹ̀ntì pé kí n mọ̀ buwó ààrẹ Tinubu wípé gbogbo owó tó tọ́ sí àwọn aráàlú látara gómìnà wọn ti ń fún wọn láwọn gómìnà ló kọ̀ tán gbẹ́nu dákẹ́ tí wọ́n kọrin ṣìkìṣìkì máàmì owó dé ṣùgbọ́n àti yí ọgbọ́n pé owó ti dé pé subsidy ó bá ìyà wá fún àwọn ọmọ aráàlú pé nígbà tí wọ́n sì ti wá ń dá padà fún àwọn gómìnà wọn kí ló dé tí wọ́n gbẹ́nu dákẹ́ tí wọ́n sọ fún àwọn aráàlú. Èmi wá sọ mo ní ààrẹ Tinubu náà lèmi ó dá lẹ́bi o wọ́n ní kí ni mo rí n tó fàjà tí àyà fi ń ranjú mọ́ mi rèé o tó fi ń bá mi yín òdì pé kí n tiẹ̀ pé kí n mọ́ ṣe àbòsí o mo ní sẹ́mi lèmi ṣàbòsí ó ní ààrẹ Tinubu ṣe dáa torí àwọn ni head of arms of that government tó jẹ́ executive pé wọ́n yọ subsidy àwọn èèyàn bẹ̀rẹ̀ sí mọ ìnira àwọn èèyàn wá ń bi wọ́n pé kílẹ̀ fowó subsidy sí náà wá ní ó dá àwọn ò ní kó síbì kan àwọn ò ní pín àwọn ọmọ báwọn ó ṣe àwọn capital project àwọn capital project ló yẹ káwọn fowó ìṣe ṣùgbọ́n àwọn fẹ́ kí state náà dàgbàsókè káyìn náà kẹ́ ẹ dúró gẹ́gẹ́ bí autonomy tẹ́ ẹ jẹ́ ó mọ̀ di wípé ẹ bá wà láyàn sábọ̀ fún yín ẹ̀tọ́ yín ni àwọn ọmọ aráàlú yín tá a yọ subsidy lórí owó wọn rèé o ìsọ ìsákàtà yín ẹ lọ ṣe dáadáa fáwọn aráàlú yín. Wọ́n ní kí láàrẹ Tinubu fi jẹ̀bi mo ní ó dáa bẹ́ẹ̀ ibi tẹ́mi ti ń bínú sí ọ àyá
jíjà ìbá ṣe parí á parí ẹ̀ lónìí bí ò bá ṣe parí á extend ẹ̀ o ní tẹ́mi tí ń bínú sáàyá ni wípé ṣé èèyàn lè rí olè ńlẹ̀ èmi ò pè yẹn kankan ló lè mú pòwe ni o àbí ká là mọ́lẹ̀ ṣé èèyàn lè rólé ńlẹ̀ kó wá wọn fi olè sọ ẹran àbí kó mọ́ fi olè sọ ilé ìwọ tó ti ń complain pé wọ́n ń jí ọ lówó wọ́n mówó rẹ o mọ bówó ìṣe ń pòórá o ọlọ́run wá tú àṣírí olè fún ọ olè ló tún wá fi ń sọ́lé ṣé ìṣepọ̀ fi sí o mọ̀ọ́mọ̀ fi sí ṣé ìṣepọ̀ mọ̀ọ́mọ̀ fẹ́ kàn já ọ lólè ni ṣé wọn mọ antecedent àwọn ará bíi ni pẹ̀lú adúrú owó tán náà ń gbà ó yẹ kí ìyípadà díkàtì ẹ̀ ní kékeré kó jẹ́ 5%. Ó yẹ káwọn aráàlú mọ̀ lára kí ló dé tó jẹ́ pé wọ́n ti ẹ̀ fẹ́ ṣe nǹkan kan ààrẹ náà ni ẹ gbọ́ ṣé mo correct àbí mi ò correct ẹ gbọ́ ṣé mi ò correct ni ṣé wọ́n lè kówó yẹn àwọn àyà ni mi ò correct ó ní bá ààrẹ Tinubu tán bá kówó yẹn dání tán náà bá lọ fi ṣe nǹkan kan àbí tó yẹ pé àwọn náà decide lórí owó yẹn ń ṣe mo ní ṣe báwọn náà decide lórí subsidy àwọn náà yẹ subsidy tán sì yọ̀dẹ̀ rí kì í ṣe kò yẹ kó máa wà nínú owó tán máa pín ó yẹ kó wà nínú àkáǹtì kan lọ ẹ bá ń fẹnu sí èmi àtàyà ní parí ìjà wẹ̀yìn lẹ́rìí parí ẹ̀ o according to gbogbo tẹ́ ẹ bá kọ ló lè jẹ́ kíjà yìí ó parí ààyàn òdì tí ìṣèjọba ààrẹ Tinubu ò fi parí torí èmi ò mọ̀dí tí ṣe ń gbèsè olódò dẹ lẹ́yìn àárèrè bára wa sí o á pàdé lọ́la láti ọlọ́mú tí láàánú pẹ́ẹ́nù ìròyìn tòní ẹjẹ́ àfimọ̀ báwọn awolúfimọ̀ ẹ bá pín bó bá dénú yín o bẹ́ẹ̀ bá fẹ́ parí jèmi àtàyá nínú convention tẹ́ ẹ bá kọ́ ọ́bẹ̀ ni ó jẹ́ ká mọ̀ bóyá parí ìjà wa àbá continue ẹni à ń ṣeré ìdá ẹ mọ̀ bí ṣe ń lọ àyá ní sì wọ́n gbéròyìn wá ó bá ti dọ̀la ní ìsìn bí ó bá ti gbéròyìn wá tó sì ń bínú èmi náà wọ́n wò ní o wọ́n wà á ṣèròyìn o ṣùgbọ́n wọ́n mọ̀ wò yín báyìí ni o á kàn mọ́ dápàrá á mọ̀ ṣàwàdà n ò sì ní bẹ̀ èmi ò ní bẹ̀ n tẹ́ ẹ bá kọ́nu kọ́mẹ́sẹ̀ mo fẹ́ mọ iye èèyàn tó jẹ́ tèmi àti èèyàn tó jẹ́ tààyà mo fẹ́ mọ̀ á fi bára wa pàdé lọ́la ẹ mọ́ ṣàbòsí o God bless you I love you.